Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú o. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú o. Dr. Fúnkẹ́ ó pọ́n sánsán bí ẹyẹlé, ó níwà tútù, ó níwà tútù bí àdàbà o. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú o. Ìyálájé ti bèrè tó ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. lọ́mọdé àtàlágbà ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ètò àgbọ̀ kì í kọ́gbọ́n. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ètò àgbọ̀ fi mòye ní. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. àtúnṣe matchmaking. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. níbi tó lólùfẹ́ méjì ti pàdé ara wọn. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. yàtọ̀ sí pé à ń sọ̀rọ̀ ẹ̀sìn gbígbé lárugẹ. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. yàtọ̀ wípé à ń gbàsà lárugẹ. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ọ̀rọ̀ lóríṣiríṣi ní àgbáyé. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ọ̀rọ̀ ìsìtí fún gbogbo obìnrin. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. fọkùnrin fọmọdé àtàgbàlagbà. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ìyálájé ti bẹ̀rẹ̀ nìyẹn kẹjá jọgbọ́ lọ́mọdé àtàlágbà kẹ́tẹ́ẹ̀tì o. àgbèdè máma gbé tànà tí gbà ṣàlẹ̀ o. àgbèdè máma gbé tànà tí gbòdìdè o. àgbèdè máma gbé tànà kẹtẹ sí ẹ wá gbọ́. Ìyálájé o. máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. máa bẹ tó ẹ lọ. gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o. máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. máa bẹ tó ẹ lọ. gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o. máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló ń tẹ́ wa lọ́rùn o. Ìyálájé o. máa bẹ tó ẹ lọ. Gbogbo tó ń ṣe pátá ló dùn mọ́ wa níkùn o. Ìyálájé o. máa bẹ tó ẹ lọ. ẹni tí ó dùn mọ́ o kó lọ la rí ìmọ́lẹ̀ o. Ìyálájé o. máa bẹ tó ẹ lọ. ó dáná Ìyálájé ló ní wípé báyé kò mọ̀ mí ṣùgbọ́n àwọn tèmi mọ̀ mí. ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. mo mọ̀ dájú wípé Jésù lálábàárù mi. ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. ta ló yẹ ká sí bí kò ṣe ọba ògo. ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. Ìyálájé ló ní wípé Jésù olùbásọ ọkàn mi o. ọ̀rẹ́ tí kò lè kọ̀ mí sílẹ̀. ọba ti sọ ẹkún dayọ̀ olùtùnú ọkàn mi. Jèhófà ní sí Olúwa ọba gòmí. mo dúpẹ́ fún ìdásílẹ̀ ìjọ mímọ́ tó ṣojú ẹ̀ níbí. Dr. Fúnkẹ́ Ìyálájé general ọmọ wọn ní Ṣakí ọ̀rọ̀ dé àgbẹ̀dẹ òrọ̀ bàbá. aya wọn lè kó àrómi sálẹ̀ gbẹ́lẹ̀gbẹ́. Amẹ́ríkà connection máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ìyálájé mo ní wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀. wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀ ni. àìmọ̀dí abájọ ló bí wọn nínú ló fọ́ wọn lórí. kò sì lè yé wọn wọn ò lè mọ̀dí abájọ rẹ̀. èmi ti gbàgbé jà lọ ò lè wọ́ ṣòkòtò fómìíràn o. ṣùgbọ́n ìjà lọ ó lè bọ́ ṣòkòtò kí a mọ́ sá wérewére kí a mọ́ sá nídìí òmíràn. ìjà lọ ò ṣe é fojú di òmíràn lọ ṣọ́ra.
Olúfúnkẹ́ ò ṣe é fojú dìé. ó ti bọ́lúwa dúró. Ìyálájé ẹni báwo ṣẹ́jú akàn rẹ̀ yóò pẹ́ létí omi. Yóò pẹ́ o. Yóò pẹ́ létí omi. Ẹni báwo ṣẹ́jú akàn rẹ̀ yóò pẹ́ létí omi. Kò lè bàjẹ́ o. Ọmọ Òdùwà. Kò lè bàjẹ́ o. Wọ́n rò pé. Ẹ káàbọ̀ dádì ẹ káàbọ̀ sà. Ẹ ṣé gan. Ẹ ṣeun. Ẹ kú iṣẹ́ ìlú. Ẹ ṣé tí ẹ fi àsìkò sílẹ̀. Ẹ jẹ́ kí n sáré pín ètò yìí díẹ̀ sí sà. Nígbà tá à ń dúró, ẹ má bínú sà. Gbogbo àwọn èèyàn púpọ̀ ni wọ́n wà lóde báyìí. So mo ń try láti pín àwọn tó bá máa. Ìgbà tí mi ò ti gbé kinní sí yan, so mo dìídì ṣe láti máa gbé surprise a máa wà àwọn tó máa wá. So ẹ jẹ́ ká tí wọ́n bá ti rí giveaway, so mo dìídì máa gbé sílẹ̀ ni. Ẹ jẹ́ má bínú dádì, ẹ jẹ́ kí n máa play orin yan. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú wo. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú wo. Dr. Fúnkẹ́ ó pọ́n sánsán bí ẹyẹlé, ó níwà tútù, ó níwà tútù bí àdàbà o. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú wo. Ìyálájé ti bẹ̀rẹ̀ tó. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ lọ́mọdé àtàlágbà. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ ètò àgbọ̀ kì í kọ́gbọ́n. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ ètò àgbọ̀ fi mòye ní. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ àtúnṣe matchmaking. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ níbi tó lólùfẹ́ méjì ti pàdé ara wọn. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ yàtọ̀ sí pé à ń sọ̀rọ̀ ẹ̀sìn gbígbé lárugẹ. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ yàtọ̀ wípé à ń gbàsà lárugẹ. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ ọ̀rọ̀ lóríṣiríṣi ní àgbáyé. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ ọ̀rọ̀ ìsítí fún gbogbo obìnrin. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ fọkùnrin fọmọdé àtàgbàlagbà. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ Ìyálájé ti bẹ̀rẹ̀ nìyẹn kẹjà àjọgbọ́, lọ́mọdé àtàlágbà kẹ́ẹ́tẹ́ tí o. Àgbèdè máma gbé tànà tí gbà ṣàlẹ̀ o. Àgbèdè máma gbé tànà tí gbòdìdè o. Àgbèdè máma gbé tànà ẹ̀tẹ̀ sí ẹ wá gbọ́. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló ń tẹ́ wa lọ́rùn o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó ń ṣe pátá ló dùn mọ́ wa níkùn o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. ẹni tí ó dùn mọ́ o kó lọ lárí ìmọ́lẹ̀ o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. ó dáná Ìyálájé ló ní wípé báyé kò mọ̀ mí ṣùgbọ́n àwọn tèmi mọ̀ mí. Ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. mo mọ̀ dájú wípé Jésù lálábàárù mi. Ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. ta ló yẹ ká sí bí kò ṣe ọba ògo. Ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. Ìyálájé ló ní wípé Jésù olùbásọ ọkàn mi o, ọ̀rẹ́ tí kò lè kọ̀ mí sílẹ̀. ọba ti sọ ẹkún dayọ̀, olùtùnú ọkàn mi. Jèhófà ní sí Olúwa ọba gùn mi.
Dr. Fúnkẹ́ Ìyálájé general ọmọ wọn ní Ṣakí ọ̀rọ̀dẹ àgbẹ̀dẹ òrọ̀ bàbá aya wọn lè kó àrómi sàlẹ̀ gbẹ́lẹ̀gbẹ́ Amẹ́ríkà connection máa bá ṣẹ̀rẹ̀ lọ Ìyálájé mo ní wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀ wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀ ni. àìmọ̀ dí abájọ ló bí wọn nínú ló fọ́ wọn lórí kò sì lè yé wọn wọn ò lè mọ̀ dí abájọ rẹ̀. Èmi ti gbàgbé jà lọ ò lè wọ́ ṣòkòtò fómìíràn o ṣùgbọ́n ìjà lọ ó lè bọ́ ṣòkòtò kí a mọ́ sá wérewére kí a mọ́ sá nídìí òmíràn. ìjà lọ ò ṣe é fojú di òmíràn lọ ṣọ́ra. Olúfúnkẹ́ ò ṣe é fojú di. ó ti bọ́lúwa dúró. Ìyálájé ẹni báwo ṣẹ́jú akàn rẹ̀ yóò pẹ́ létí omi. yóò pẹ́ o. yóò pẹ́ létí omi. Ẹni báwo ṣẹ́jú akàn rẹ̀ yóò pẹ́ létí omi. kò lè bàjẹ́ o. ọmọ Òdùwà kò lè bàjẹ́ o. wọ́n rò pé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́, according to the time. Ẹ káàbọ̀ sí orí ètò. Mo rí wa bí a ṣe ń wọlé, ẹ ṣé. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa pín ètò. Mo wà ní orí YouTube náà, ẹ bá mi lọ síbẹ̀, Fúnkẹ́ Ìyálájé. Ẹ bá mi like, ẹ bá mi subscribe. Ẹ ṣé àdúpẹ́, ẹ bá wa pín ètò. Ẹ jẹ́ ká lọ nínú àdúrà. Ọlọ́run alágbára jùlọ, ògo ni fún orúkọ mímọ́ yín ní òkè ọ̀run. A dúpẹ́ nítorí pé ẹ ṣeun. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ kí ogun ayé kí ó borí wa. A dúpẹ́ nítorí pé láti jẹjọ tí bàbá wa Moses Abiodun Òjó tí wọ́n ti lọ nínú ètò yìí, ẹ tún jẹ́ kí wọ́n padà wá láyọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ o, a dúpẹ́ àyìn lógo lórí wọn nínú ìgbésí ayé wọn àti ti ìdílé wọn. Olúwa ẹ gbọ́ pé kí ẹ gbà yín wá. Olúwa bí wọ́n ṣe ní ìfẹ́ tí wọ́n ń ṣe akitiyan ní gbogbo ọ̀nà pẹ̀lú owó pẹ̀lú àsìkò nítorí ìfẹ́ wọn Olúwa Ọlọ́run alágbára jùlọ ẹ jọ̀wọ́ ẹ máa jí èmi ni má bẹ̀rù fún wọn àti àwọn àti ilé wọn ẹ máa bá wa ṣe alátìlẹ́yìn wọn ojú ò gbọdọ̀ sí wọn o a fẹ́ bẹ̀rẹ̀ ètò Olúwa ẹ bá wa lọ́wọ́ sí ètò yìí àti èmi àti bàbá mi àti gbogbo àwọn olólùfẹ́ wa àwọn tí ó pè wọlé àwọn tí ó máa type kí ẹ bá wa ẹ wà pẹ̀lú gbogbo wa o níkẹyìn ohun gbogbo nígbà tí ó bá di ọjọ́ ọ̀nà nígbà tí a bá parí eré ìje wa nínú ayé òun ẹ̀ṣẹ̀ nínú ayé ẹ̀ṣẹ̀ òun yìí a bá sọ pé ó dìgbà kan náà fún ayé gbogbo nǹkan tí à ń ṣe yìí ẹ má jẹ́ kó dìde sí wa ní ọjọ́ ìkẹyìn ọjọ́ o a máa yìn yín a máa gbé orúkọ mímọ́ yín ga ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́ ògo ní fún orúkọ mímọ́ yín ògo ní fún orúkọ mímọ́ yín ògo ní fún orúkọ mímọ́ yín lẹ́ẹ̀kan sí Olúwa ẹ fi iná la ètò yìí kọjá àdúpẹ́ o hallelujah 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 Jésù agbára wa àmín ẹ ṣeun ẹ jẹ́ kí a gbọ́ orin orílẹ̀-èdè wa. Ẹ̀yin àti èmi ní ògo ìmọ́lẹ̀ adúláwọ̀ lẹ́ẹ̀kan sí mo ń kí wa pé ẹ káàbọ̀ sí orí ètò ẹ káàbọ̀
bàbá wa ẹ jẹ́ kí n kọ́ kí àwọn aráalé kí n ṣètò kí yín sà. Màá bẹ̀rẹ̀ bí mo bá ṣe rí orúkọ wa ni màá bẹ̀rẹ̀ sí ní pe orúkọ wa. Mo rí orúkọ àǹtí mi níbí báyìí. Àǹtí mi, àwọn ti California, ẹ̀yin ti California, ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Gbàgbàgbà. Ẹ ṣé gan ni àǹtí mi. Ẹ kú àdúrótì, ẹ kú gbogbo ìgbà. Dádì mi ńkọ́? Ẹ máa bá mi kí dádì o. Mọ́mí Rẹ̀mí Ọ̀ṣùngbòyè. God bless you, mọ́mí. Ẹ ṣé gan mà. Mọ́mí mi Kẹ́misọ́lá Àlàdé. Tẹ bá ń wá àwọn ìkànnà àwọn màmá mi nìyẹn nínú ìrìn àjò yìí tí Ọlọ́run Elédùmarè jogún fún mi. Mọ́mí mi Kẹ́misọ́lá Àlàdé. Amádìjọ ń ṣe ètò náà ní ọjọ́ Sunday pẹ̀lú wọn. Ẹ jọ̀wọ́ ẹ máa darapọ̀ mọ́ wa. Ẹ ṣé gan ni màmí. Ẹ pẹ́ fún wa o. Àgbà yín á dalẹ́. God bless you ma. Mọ́mí Fúnmilọ́lá Bello. Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gidi gan ni. Àdúpẹ́. Mo ti fẹ́ sọ pé ẹ bá ń wọ́ ọmọ ìyá mi lọ o. Màá sọ tìlú mi, mo ń lọ sílé lẹ́nìí. Ọmọ ìyá mi, ibo lọmọ ìyá mi wà o. Tí mi ò ní wá tì. Dr. Michaela, bàbá mi, ọ̀gá mi, ọmọ ìyá mi àtàtà. Mi ò ní wá yín tì o. Ẹ kú àdúrótì mi, ẹ kú gbogbo ìgbà. Ẹ ṣé gidi gan ni o. God bless you. Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ kú iṣẹ́. Mo rí mọ́mí Ọ̀dàdì Táíwò Abiodun Adégbùlú àbí Adégbùlú. Ẹ má bínú tí mi ò bá pè dáadáa. Ẹ káàbọ̀. Màámi abiyamọ àtàtà. Ìkànnà àwọn ìyá mi nìyẹn. Abiyamọ tòótọ́, abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Mọ́mí Princess ọmọ onílùú kò fẹ́ utú. Màámi àgbáyé adalẹ́ o. Ẹ ní mọ̀kòrò kẹ́ tó jáde láyé lórúkọ Jésù. Ẹ ṣé gidi gan ni mà. Mọ́mí Àríọlá ọmọ ọlá. Ẹ káàbọ̀ sí orí ètò. Ó dàbí pé gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú wa ni mo ti dárúkọ yìí. Ká tó tẹ̀síwájú, ẹ wo bàbá mi. Ó yẹ kẹ́ ti mọ̀ wọ́n nísìnyí. Ẹ mọ̀ pé ọjọ́ àlàmísì ni wọ́n máa ń darapọ̀ mọ́ mi ní orí ètò. Àwọn náà ti jẹ́ kan nínú àwọn tí bàbá mi tí àwọn ò nílẹ̀. Tí Ọlọ́run Elédùmarè tó jogún fún mi nínú ìrìn àjò yìí. Tí mi ò dẹ̀ ní wá wọn tì. Gbogbo ẹ̀yin lẹ́yìn Ọlọ́run, gbogbo ẹ̀yin aláfẹ̀yìntì mi. Ojú òní tì yín láíláí lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ń ṣe pé Ọlọ́run kẹ́ tó pè tán báyìí ó máa dá yín lóhùn ni láṣẹ Èdùmàrè. Ilé àti ọ̀nà yín ò ní dàrú o. Dádì mi Abiodun Òjó, mi ò ní lo Moses yan. Dádì Abiodun Òjó, ṣẹ́rí mò ń try láti portion ara mi. So ẹ káàbọ̀ sí orí ètò. Mo kí yín mà, ẹ kúlé, ẹ kúṣẹ́, ẹ kú ètò. Odò àgbè wa kò ní gbé ọ̀dà rẹ̀. Mo sì kí gbogbo àwọn tí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Ọlọ́run á pẹ̀lú ẹ̀yin náà nínú ìrìn àjò ayé. Lágbára Ọlọ́run, àdúrà gbogbo wa ló máa gbà. A ó délẹ̀ lérí. Ìbájọṣepọ̀ wa lágbára Ọlọ́run á jẹ́ fún ti dáradára. Àmín àṣẹ Èdùmàrè. Àwọn aráalé náà ń kí yín. Àwọn tèmi wọ́n ń kí yín o. Wọ́n pé ẹ káàbọ̀ dádì wa. Wọ́n kí yín Dr. Michaela ní ẹ káàbọ̀. Yes. Dr. Mike, mo kí yín. Gbogbo ara mo fi kí yín tẹ̀mítẹ̀mí. Mo kí yín sir. Thank you so much. Ẹ ṣeun, ẹ kú àdúrótì. À ń gbádùn show ti yín náà. Thank you. The Lord continue to enhance your wisdom. Ẹ ṣé sir. Ẹ ṣé sir. Dádì Akínládé Emmanuel, ẹ ṣé ẹ káàbọ̀ sí orí ètò. Àwọn èèyàn yìí, bàbá mi Àkàlàmàgbò TV, mo gbé fún yín o. Ẹ ṣé ẹ káàbọ̀, ẹ ṣé àdúpẹ́. Ká tó tẹ̀síwájú, ẹ mọ̀ pé máa ń ṣe ìpolówó, a máa sáré ṣe ìpolówó, a máa bẹ̀rẹ̀ láti alága ìjókòó. Mọ́mì wa lára àwọn tó máa ń bá mi ṣe ètò ní ọjọ́ Wednesday nípa ti ọlọ́pọ̀ọ́dé àti aláyàdé ni. Ẹ̀yin tẹ́ bá ń wá alága ìjókòó, tí ẹ bá wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ fẹ́ ṣègbéyàwó, ẹ fẹ́ gbéyàwó fọmọ yín, ẹ fẹ́ fa ọmọ yín fún ọkọ, Ọlọ́run mọ̀ ń gbọ́. Gbà ẹ dán wò ni, ẹ máa rí pé ó dùn bí oyin ni. Bẹ́ẹ̀ ni màmá wa yìí. Wọ́n jẹ́ ọlọ́yàjà, wọ́n jẹ́ ọmọlúàbí, wọ́n jẹ́ obìnrin rere, obìnrin téèyàn lè fi yangàn, obìnrin téèyàn máa fi ń tọrọ. Òun ni wọ́n, Madam Adéjọkẹ́ alága. Ago wọn ni 267-290-6137.
290-6137 ibikíbi tẹ́ bá wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà bóyá ẹ wà ní California bíi tèmi kan bí báyìí ni tàbí ẹ wà ní Washington DC àbí New York àbí Georgia bíi ti ọmọ ìyá mi ẹ má lọ síwájú ẹ má lọ sẹ́yìn ẹ bá mi kàn sí màmá mi Adéjọkẹ́ Alága ẹ máa lọ ẹ wá fún mi lábọ̀ ẹ máa ní mo wí bẹ́ẹ̀ ìyàn lọ bẹ́ẹ̀ ẹ ṣé àdúpẹ́ ẹ wo orin tí mo gbé wọlé èèyàn gbogbo èèyàn ló láìkí orin náà mi ò dẹ̀ bá wọn sọ wọ́n kàn gẹ́tì orúkọ mi ó tán àtìgbà náà kí ni ló bá bó ṣe ń lọ nìyẹn ó ń lọ bẹ́ẹ̀ so tẹ́ bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ fẹ́ ṣe ayẹyẹ ìgbéyàwó ẹ fẹ́ sílé bóyá ẹ fẹ́ ṣe jingles ẹ jọ̀wọ́ ẹ bá mi kàn sí Madam Ọmọbọ́lá White 234-806-678-6688 lẹ́ẹ̀kan sí 234-806-678-6688 ìyẹn lọ bẹ́ẹ̀ mo ní télọ̀ náà ẹ wò télọ̀ náà rán ọkùnrin wọ́n rán tóbìnrin wọ́n bí wọn mọ́ ọ ni aago wọn mo ti ní kí wọ́n send nọ́mbà wọn sí mi wọ́n ti change ẹ̀ ní nǹkan tó fà nìyẹn so àwọn kan náà ní orílẹ̀-èdè Amẹ́ríkà níbi tá a wà yìí àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí ẹgbẹ́ mega rally àwọn bàbá ṣe ìṣẹ̀lẹ̀ tó tójú ní kí àwọn aráàta kí wọ́n máa wá kó àwọn ọmọ wa ní èdè abínibí nǹkan àtijú ni fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bímọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà tàbí sí Canada báwọn náà ṣe pinnu nìyẹn o wọ́n bá gbéra wọn dìde wọ́n fọwọ́sowọ́pọ̀ wọ́n máa bẹ̀rẹ̀ iléèwé fún àwọn tó bá fẹ́ kọ́ èdè abínibí wa kò gbọ́dọ̀ èèwọ̀ ní nǹkan àtijú ni káwọn àtọ̀húnrìn wá àwọn tí kì í ṣe ẹ̀yà wa kí wọ́n máa lọ kọ́ àwọn ọmọ wa ní èdè wa báwọn náà ṣe ìpolówó wọn ni mo fẹ́ ṣe fún wa yìí. tá a bá ń sọ nípa àṣà àti èdè káàkiri àgbáláyé Yorùbá jẹ́ ọ̀kan nínú èdè tó yanrantí pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà. ìdí abáre táwọn Yorùbá Nation Diaspora Mega Rally ti ṣàgbékalẹ̀ tó káàrà ọ̀tọ̀ nípa kíkọ àti kíkà èdè Yorùbá lórí ẹ̀rọ aláǹtakùn tá a mọ̀ sẹ́rọ ayélujára. ètò yìí kò yọ ẹnì kankan kalẹ̀ láti kópa yálà ọmọdé àgbàlagbà ọkùnrin tàbí obìnrin. irúfẹ́ ẹni tó bá nífẹ̀ẹ́ lè forúkọ sílẹ̀ láti máa darapọ̀ ní every Tuesday ní ọjọ́jọ́ ìṣẹ́gun láàrin aago 7 sí aago 8 ìrọ̀lẹ́ àti Thursday ọjọ́bọ̀ láàrin aago 7 sí aago 8 ìrọ̀lẹ́ bákan náà bá wá di Saturday ìyẹn ọjọ́ àbámẹ́ta láwọn máa pàdé láàrin aago 10 sí aago 11 àárọ̀ láti forúkọ sílẹ̀ tàbí láti darapọ̀ kàn sí www.megarally.org. ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé bí àwọn nọ́mbà yìí 240-470-6065 tàbí 404-484-0329. nọ́ọ̀nì ohun tá a bá dé là nọ́ọ̀nì Yorùbá èdè tó gbàyè wúrà àwọn baba ńlá wa tá a dáyébá ẹ jẹ́ ká gbé lárugẹ. olùkéde Yorùbá Nation Diaspora Mega Rally. ṣe ti gbọ́ àwọn mega rally tí mo dẹ̀ láyọ̀ láti jẹ́ pé èmi náà wà kan nínú wọn ibi tí Ọlọ́run ti gbé èmi àti bàbá ìbá ṣe pàdé nìyẹn tí wọ́n á ti ṣe kí ni Ọlọ́run á ti adopt mi tí wọ́n ti so àjọṣe wo dẹ̀ ní bàjẹ́ a máa jẹ́ délé ni nígbà tá a bá gba orílẹ̀-èdè Yorùbá láṣẹ òun nìyẹn ìpolówó wọn nìyẹn so ìyẹn lọ bẹ́ẹ̀ bàbá wa kan náà tí a mọ̀ sí bàbá Confirm International àwọn náà fẹ́ ṣe àjọ̀dún tí ìjọ wọn ní oṣù tó ń bọ̀ ó jọ pé màá ṣèyàn ní next time lágbára Ọlọ́run torí kò sí níbí báyìí mi ò dẹ̀ fẹ́ gbà wá ní àsìkò ju bó ṣe yẹ lọ. àwọn dádì mi Táíwò Abiodun Adégba ìlú Adégba ìlú ẹ ṣé gan ni sir God bless you sir yes Adégba ìlú ẹ káàbọ̀ sórí ètò dádì ọmọ mi Oyèwọlé Kọ́yìndé ẹ ṣé gan ni bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ẹ máa bá wa pín ètò ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ lọ sí orí YouTube Fúnkẹ́ Ìyálájé ẹ bá mi subscribe ẹ bá mi like ẹ bá mi share bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹni fọwọ́ náà gbé ọmọ sí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run torí pé ètò yìí bí Ọlọ́run ṣe ń gbé wa tẹ̀síwájú ó máa ṣe kí ni ó máa lẹ́tìkẹ́ kí n tó gbàgbé kí n tó tẹ̀síwájú ní ọjọ́rú èyí tí a mọ̀ sí ọjọ́ Wednesday ẹ jọ̀wọ́ a máa ń ṣe ètò pàtàkì fún àwọn tó ń wá ọkọ àwọn tó ń wá aya opó ọkùnrin opó obìnrin wọ́n yẹ ti lọ́kọ rí ẹ̀ sí lọ́kọ rí bóyá ti lọ́mọ ẹ̀ sí nílé ọkọ ẹ̀ láya nílé ẹ kàn sí wa ẹ kàn sí mi ìrọ̀rùn ló bá dé nọ́mbà mi nìyẹn +1 510
648-9109 +1 510-648-9109. WhatsApp call only ni àwọn èèyàn kàn sí mi, Ọlọ́run dẹ̀ ṣe kíni, Ọlọ́run gba iṣẹ́ náà ṣe. Ẹ ṣé àdúpẹ́. Ẹ káàbọ̀ Àṣàbàrí, àwọn tàṣàbàrí wà pẹ̀lú mi lẹ́nìí. Wọ́n láwọn ò ní dá mi dá. Ẹ máa pín, ẹ pé àwọn Àṣàbàrí wọlé, ẹ lọ́mọ wọn ó wà lórí ètò báyìí. Ẹ ṣé bàbá mi ọmọ Aládé Rasheed Yẹmí. Gbogbo lé ńkọ́, ẹ bá mi kílé o. Ẹ ṣé gan ni. Dádì Fatai Mọ́tájò, ẹ ṣé àdúpẹ́, ẹ káàbọ̀ sórí ètò. A máa bẹ̀rẹ̀, ká tó bẹ̀rẹ̀. Níbí báyìí bí àwa máa ń bá láyọ̀ ni, torí pé ayọ̀ ilé aláyọ̀ ní bíbà yìí. Bíbélì ní ẹ bá aláyọ̀ yọ̀. Ẹnikẹ́ni tó bá ń ṣe ọjọ́bí, tẹ́ bá ń ṣe ayẹyẹ ọjọ́bí, tẹ́ bá fẹ́ ká bá yín gbé lárugẹ, ẹ kàn sí mi, a máa ṣe. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ní èní fún ọmọ wa kan tó ń ṣe ayẹyẹ ọjọ́bí. Ọmọ ìkànnà àwọn ògbóǹgbòǹtàǹgì tó ń ṣiṣẹ́ takuntakun nínú àwọn jagunjagun fún ilẹ̀ Yorùbá. Òun ni ọmọ General TROSTNER. Ọmọ wọn ló ń ṣe ayẹyẹ ọjọ́bí ní èní. Mo gbà ládùúrà pé ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Àsọdún ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, láṣẹ Èdùmàrè wá dé ibi gíga o. Àánú ó máa tẹ̀lé ẹ lẹ́yìn ni o, lágbára Ọlọ́run. Wọ́n ti mọ ìbẹ̀rẹ̀, àwọn òbí ẹ̀ mọ ìbẹ̀rẹ̀, wọn ò ní mọ òpin ẹ̀ o, lórúkọ Jésù, láṣẹ Èdùmàrè. Ibi gíga láyé o, lágbára Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí i, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, láṣẹ Èdùmàrè. Àkí ẹ o. Mo kí General TROSTNER náà pé ẹ kú ayẹyẹ ọjọ́bí ọmọ yín o, ẹ̀mí ẹ̀ á gùn o, lágbára Ọlọ́run. Ẹ dẹ̀ kú àdúrótì, ẹ ṣé gidi gan ni, ẹ ṣé, God bless you. Okay, a máa tẹ̀síwájú báyìí. Dádì mi Lateef Ọlámídé Adélájà Adéwọlé, ẹ ṣé, ẹ káàbọ̀. So a máa tẹ̀síwájú, ìyẹn ti lọ bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí dádì mi Abiodun Òjó, mo ti fẹ́ ṣe mistake, mo fẹ́ lọ fi Moses, mo ti gbà wípé ní orúkọ Yorùbá yan gangan la fẹ́ máa lò. Bẹ́ẹ̀ni. Ní ọjọ́ wo nìyẹn? Ní ọjọ́ Ajé tí ó kọjá yìí, a rí wípé Bill Gates ó lọ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó lọ rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé kí n play fídíò yìí fún wa ká tó tẹ̀síwájú láti lè jẹ́ káwọn. Ó jẹ́ nǹkan láti fi hàn. Òun nìyẹn sà. Ẹ ṣé, mo kí gbogbo alẹ́ kan sí ìyá Alájẹ, ẹ ṣeun fún orí ọ̀fẹ́ tí ẹ tún fi fún mi, tẹ́ fi gbà mí láti wá sí orí ètò yín. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Àmín, ẹ̀yin ni kí n dúpẹ́ sà. Agbára Ọlọ́run, iṣẹ́ rere tẹ́ ń ṣe ó nípa, ẹ má rò pé àwọn èèyàn ò fọkàn sí. Ní dáadáa ẹ ó kiri ẹ̀. Àmín Jésù àtẹ̀yìn náà. Àwọn èèyàn á kiri ẹ̀ náà pẹ̀lú. Àmín o, àtàwọn tí yín náà dá. Ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá kò ní wọn nígbà lẹ́yìn yín. Àmín o, àtẹ̀yìn gbogbo. Gbogbo àwọn olólùfẹ́ tọ́ndẹ̀ ń wò wá lórí ìkànnì, a kí gbogbo yín pátápátá fún ìfẹ́ tẹ́ fi hàn, fún ààyè tẹ́ ń fi sílẹ̀ láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Ilé yín á rójú, ọ̀nà yín á tòrò. Àmín. Gbogbo àdáwọ́lé yín pátápátá á yọrí sí dáradára. Àmín àṣẹ. Ibìkan náà tá ń lọ lágbára Èdùmàrè, ẹnikẹ́ni nínú wa ò ní di àwáàrí, a ò ní dàwátì. Ogun ẹ̀yìn ò ní tẹ̀yìn jẹ, ogun ò ní jà wá. Gbogbo tá bá sì ń ṣe, Ọlọ́run á jẹ́ kó máa ṣe déédéé. Ẹ ṣé, a kí wa sórí ètò. Mo kí bàbá wa, mo tún kí yín lẹ́ẹ̀kan sí Dr. Mike Ọlá, ẹ ṣeun, thank you very much. Ó ṣọ̀wọ́n kí ẹ tó rí èèyàn tó máa tó ti yàn nígbà tó wọ̀ àti nígbà tí kò wọ̀, ṣùgbọ́n àánú Ọlọ́run, orí ọ̀fẹ́ rẹ̀, ìbùkún ẹ̀, lágbára Ọlọ́run á fi ọ̀dọ̀ yín ṣègbè o, kò ní dá ìrìn àjò ayé yín. Àmín. Ẹ̀yin náà máa gbogbo àwọn tẹ́ máa bá dòwò pọ̀, àwọn tó máa nífẹ̀ẹ́ yín tọkàntọkàn ni. Tó á dẹ̀ ràn yín lọ́wọ́ láti mú ìdébi tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ dé láyé. Thank you very much. It's very uncommon
But once in a while, think about very truthful, loyal friends. Or you can appreciate it. Kì í ṣe nígbà tá a bá kú tán. Tàbí tá ní Yorùbá ní pé nígbà tá a bá kú la máa ń dèrè. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́gbọ́n. Ká tó kú, ká ti sọ àwọn èèyàn ká máa sọ pé àwọn èèyàn tó dára, ẹni tó dúró tì yín. Ẹ ṣé gan o. Thank you for that. And programming was very lovely. And I really enjoyed program tẹ́ ṣe ní week tó kọjá pẹ̀lú Koiki àti Dr. Mike Ola. It was very interesting. That was a mind-blowing program. And you can see the content of their, the content of their knowledge. You can see the presentation was, awesome. Ẹ ṣé, Ọlọ́run á pẹ̀lú yín. Ọlọ́run á tún máa fi ọgbọ́n á tún máa fi fún yín o. Ìmọ̀ rẹ̀ máa jẹ́ kí ìmọ̀ yín kó tún máa jinlẹ̀ sí i. Àṣeyẹlẹ ọ̀fẹ́ tó dá àṣeyẹlẹ lálákànṣepọ̀ tiẹ̀. Ẹ ò ní ṣe àṣetì lágbára Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ ṣé, mo dúpẹ́. Òótọ́ ni Bill Gates. Nǹkan tí mo fẹ́ pè àkíyèsí ọmọ Yorùbá sí. Wọ́n ní eré kí ni ajá ń bá ẹkùn ṣe. Mo fẹ́ kí gbogbo wa máa béèrè gbogbo ìgbà nìyẹn. Ṣé wọn pé jẹ́jẹ́ ni ilẹ̀ aláwọ̀ dúdú wà káwọn funfun yìí tó wá. Each time they come to the continent of Africa, kì í ṣe nítorí pé wọ́n nífẹ̀ẹ́ wa tàbí nítorí pé wọ́n fẹ́ kó dára fún wa. That's contrary to their interests. Kì í ṣe torí ìfẹ́ tí wọ́n ní sí wa gẹ́gẹ́ bí ẹ̀yà. Tó bá ṣe é ṣe ni wọ́n fẹ́ ká parun pátápátá ní kán lè kúkú kán lè transplant ara wọn síbẹ̀. He's coming to Africa. Tẹ́bárí from the start. Ṣe rí pé ìgbà tí COVID ṣẹlẹ̀. Shortly lẹ́yìn ìgbà tí Bill Gates lose the first rank here as the richest man in the world almost 2-3 years ago now. And then shortly after that, COVID started. Then Erikwe is investing into medical things. And a lot of these things from past, I'm a way African on the testing ground zone. Let me bring one thing back. Around 2011, 2012, I was so angry. Ebola shele. There was Ebola in Liberia. Liberia, ẹ ṣeun. Tó ń pa àwọn èèyàn lọ títí. Ebola ṣẹlẹ̀. It so happened pé Ebola didn't happen before until some experts, some medical experts and researchers into how to develop drugs for Ebola. These pharmaceutical companies in this western part of the world. Now, with the doctor went into Africa, and then all of a sudden, Ebola broke out. Because our vaccines not in store, they had to get rid of them. And this is how these people have been killing Africans for the longest time. So, all that will come out. And their explanation, what got them away? Only Africans, only àwọn tó máa ń jẹ ẹran tí wọ́n ṣe dáadáa pé a máa ń jẹ ọ̀bọ, monkeys. Wọ́n náà ń jẹ àdán. Wọ́n ní so wọn kì í ṣe wọn kì í ṣe wọn dáadáa. Pé so and these things, this disease all develop nínú wọn. Ọjọ́ tí mo gbọ́, I was a manager at a cerebral palsy time here. Inside the group, bí mo ṣe lose mind mi pé what are these people talking about? Ẹ wò mí dáadáa. Mo sọ fún yín pé ilẹ̀ Haúsá ni mo gbé dàgbà. À ń pè ìlú kan ní Wáwá lẹ́gbẹ̀ẹ́ Kanji. The whole of the compound, because mo sọ fún yín pé my parents were principals in school, àbí? Bẹ́ẹ̀ni sir. Now, ní North, wọ́n kọ́ primary schools wọn. Second, bí ìgbà tó pé a whole campus ni. To the point pé àwọn Ghanaians tó máa ń wá ṣẹ́mà ẹ̀, that man fún wọn ní staff quarters because all empty kò sẹ́ni tó ń gbé bẹ̀. Staff quarters would be, my father used to, wọ́n máa ń fún wọn ṣeré ni pé ẹgbẹ́ bí, ẹ̀yin ẹgbẹ́ bí. Kàtó lọ sí principal's quarters, you understand? Now, Dongoyaro, mi mọ̀ bóyá mọ igi Dongoyaro, táwọn yẹn bá mọ igi Dongoyaro. Èso igi Dongoyaro ni àwọn àdán yẹn máa ń jẹ. Àdán tí mo ti jẹ láyé mi ò lè kà. Àdán tí àwọn bàbá mi ti jẹ láyé ẹ̀, tí àwọn àbúrò mi ti jẹ, tí gbogbo wa ń jẹ. You understand? Yes. I cannot count it. Tó máa ń sọ̀rọ̀ nípa ọ̀bọ. Yes.
tó bá pa ẹran ọ̀gbẹ́ ṣe pé very close to game reserve tó wà ní Kainji game reserve ni wọ́n máa ń mú àwọn ẹran ìgbẹ́ ìwà tá a máa ń rà ṣeré àyànràn wa máa ń kún fún ẹran ni. So if what they are saying is true kí ló fà tí àwa ò kú? Gbogbo àwọn tájọ ń gbé ìlú yẹn gbogbo àwọn tájọ ń gbé Kainji tájọ ń gbé wáwá tájọ ń gbé Bùrìyà understand tó fi lọ sí tọwọ́ Ṣakí rẹ̀ àná kí ló dé tí gbogbo ọtí. But all of a sudden when your researchers came to Liberia, these are the same people working for the pharmaceuticals that have developed drugs for Ebola. All of a sudden Ebola bẹ̀rẹ̀ gbogbo àwọn tó lọ́wọ́ sí lágbára Ọlọ́run ní iye wọn bó ṣe wù kan kéré tó àbíkọ́ pọ̀ tó òòṣà òkè yìí máa fìyà jẹ wọn. Àmì àṣẹ Èdùmàrè. Gbogbo ní kọ̀ọ̀kan tó kú lórí ọ̀rọ̀ Ebola yẹn ní Nàìjíríà ní Liberia time yẹn ní Áfíríkà lágbára Ọlọ́run ẹ̀sìn yìí máa ké lórí wọn. Àmì àṣẹ Èdùmàrè. Àwọn náà ò ní nígbàdùn àwọn náà fojú sunkún wọn máa fojú sunkún ara wọn ni. Àmì àṣẹ Èdùmàrè. You know, it is unfortunate now. You see Bill Gates coming to Africa, and it's been a while now. After COVID, only the world can prepare for the next pandemic, which might be more. You know, he's constantly developing. He's looking now. On try to avoid the technology now. He's going into medical vaccines and medications and stuff. Mm-hmm. Mm-hmm. We cannot be fooled. Don't be fooled. Yes. Also, we can eradicate the polio in Africa. What other researches is he doing? Ìlú láti gbọ́ àwọn Tuskegee Army America. It took decades for America to acknowledge nǹkan tó ṣe fún àwọn people yẹn. You understand? And mostly black military men, armies, not test our drugs on them. Talk of everyone sharing for nothing. So don't be fooled. When you see these people coming to Africa, they are not coming in because of the interest of Africans. Far from it. They're coming for their own personal, selfish ambitions. So, you know, watch them, but please send them back. I mean, this is my, and I'll tell you the reasons why. Organ harvesting. You know, harvesting organs. There's no way we can be fooled. That we can fool ourselves. There's no. Africa. It's because they just want to multiply and take use you as piggies, as testing pigs. Develop their own weapons and vaccines to sell and make money. There's no other thing. And maybe exterminate us from that planet, from that continent. Ní ìlú níbi tá a wà kò sí yìnyín bó ṣe ń bọ́ ní this part of the world. Torú bá mú kò mú lámójú, ibi ilẹ̀ tí máa gbọ́ humidity tí ò wúlò. Torú bá mú ó kọjá hẹn, bó tútù mú ó kọjá wàhálà. Kò ilẹ̀ wọn ò dáa fún gbè lọ tí olóríṣi olójú nǹkan tó lè hù mẹ́. Why would they not want to take over that place? Kakuta to get to do it. Nǹkan tí China ń ta lè ṣe ti ẹni yẹn. Ìyẹn ti boldly nìyẹn ṣe, ìyẹn gradually wọ́n fẹ́ pa àwọn ìwà tán ni. Wọ́n fún wọn ní plastic jẹ. Wọ́n make sure power gan ògbìn rice mọ́. Wọ́n máa ṣe plastic wọ́n fi máa send us who knows what else they're putting in those things. Ayé ìgbà kan cancer ò common ní Africa bó ṣe common ní orílẹ̀-èdè wa nísìn. Look at cancer, they are rampant. Very rampant. Now, I'll make sure pé kò sí iná, kò sí everything. We have to depend on pollutants, poison. I'm better than my neighbor. Generators are polluted. Look at in the next 10, 15, 20 years. Hello, wo kini elements àwọn èèyàn wa máa ní. Àwọn tó ń gbé orílẹ̀-èdè Nàìjíríà nìsín. Irú àìsàn tó máa wà ní àgọ́ ara wọn. I want people to pay attention and start taking, as a nation, we should be taking records. There should be statistics, right? Yes. Measure what type of diseases and how frequent are these. I can guarantee you that in the next 10, 20, 15 years, in the 15, 10, 20 years, hello, progression, àwọn tó máa ní cancer, àtàwọn tó máa ní other ailments, tí a body. So when these people come to Africa, people like Bill Gates,
I say you should be careful and our leader should not be fooled. I'm not even sure interested. Why are they inviting him? Èmi rò pé ó yẹ ká máa invite àwọn people mọ́. Mo rò pé ó yẹ kí Africa gbájú mọ́ pé kí a kó ara wa jọ. Ká sọ ara wa di ọ̀kan. Ká break off from their financial shackles. You know, give ourselves independence. True independence from their manipulative ways. Invest in our land. Invest in our citizens. Let us invest on our land. Let us invest in our own property. And let us come home and stay home and develop our own nation. But people shouldn't be running out of Yoruba land. We should not be running out of Yoruba land looking for we're not looking for shelter, we're only looking for death. But they're creating conditions to make us slaves outside of our nation. I will continue to say this. So Bill Gates coming to Africa, you're coming to see Tinubu, it's another opportunity for him to look into increasing his wealth. Or increase or any. What if low Africans be piggy? Can they sign documents? Okay, he's been a philanthropist. Philanthropy for him. Sherry Thomas billionaires need to return philanthropy. The secret behind it is tax. Bíbélì ní pé ó ní kò sí ẹ̀dá kan tó ń ṣe rere bí kò ṣe pé Ọlọ́run bá jẹ́ kó ṣe. Kò sí ẹnìkan ire kan ò sí bí kò ṣe Ọlọ́run. So when you see somebody who is helping you, tẹ́yìn bá ṣe ìrànlọ́wọ́ fún mi, nǹkan tí máa ń sọ nílé pé Ọlọ́run mo dúpẹ́ o tó lò lágbájá tó ràn mí lọ́wọ́ o. But òun ló mọ̀ bóyá tinú ẹ̀ bóyá oore ló fẹ́ ṣe mí. Bóyá tinú ẹ̀ bóyá ìkà ló dẹ̀ fẹ́ ṣe mí èmi ò mọ̀ tó já síre. You don't know. So that's why your thanksgiving should only be to God Almighty. Sí Ọlọ́run alààyè nìkan. Torí ẹ̀dá èèyàn. We are not capable of doing anything good by our own will. Àfi tí Ọlọ́run bá gbà bẹ́ẹ̀. But we are very quick to do evil. Our nature is to be evil and to do evil with ease. But to do good, àfi tí Ọlọ́run bá kádàrá ẹ̀ bẹ́ẹ̀ pé ká ṣe. So what are these people coming to Africa to do? To help us? Tó bá fẹ́ ràn wá lọ́wọ́, kó bá àwọn gọ́ọ̀mẹ̀ntì ìlú ẹ̀ sọ̀rọ̀. Kàn fi Africa lọ́rùn lẹ̀. Kàn yọ okùn gbèsè kúrò lọ́rùn wa. Kàn discourage àwọn olórí wa tán sọ pé kàn wá yáwó ní kíní tán kó wa pamọ́ sí ibi tán fi develop. Kàn remove all of those things. That's the way you can help Africans, not by coming to Africa to come and start using us again as another set of pigs to test us. I mean, for them to develop vaccines that they will eventually turn around láti máa tà. In case táìsàn bá ṣẹlẹ̀. Kò sí nǹkan méjì, ọ̀rọ̀ ló wá o. Ìmọ̀tara ẹni nìkan ló bá wá. And I really don't appreciate it. Ẹ ṣé mà. Wow, wọ́n kí yín o dádì mi. Ẹ kú iṣẹ́ ọpọlọ sà. Ẹ ṣé mà. Màmí Táyé Bákàrè, ẹ ṣé gidi gan ni, ẹ káàbọ̀ mọ́mì. Dádì mi Lọ́lá Ọlásúnkànmí, ẹ ṣé gidi gan, ẹ kú àdúrótì, ẹ kú gbogbo gbà. God bless you sir. Dádì Fatai Mọ́tájò, mo tún rí orúkọ àwọn kan náà bí báyìí. Táwà Kálítù, mọ́mí Táwà Kálítù Arówólò, ẹ ṣé gidi gan ni. God bless you bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Dádì Àjàó Ayọ̀bámi, tí mi ò bá pé orúkọ yín mi ò rí ni o. Bàbá mi èèyàn yìí Ọlámilékan Sóbò, ọwọ́ méjì fẹ́yàn kan o, mo kí yín o. Ẹ ṣé adúpẹ́, ẹ kú gbogbo gbà. God bless you. Ẹ ṣé gan, wọ́n ní much love topic. Bí ẹ ṣe ń sọ̀rọ̀ nípa Bill Gates, bẹ́ẹ̀ làwọn èèyàn láti ilé mi ò mọ̀ bóyá èyí náà ń rí comment yan kà nípa gbogbo. Mo lè rí kan bíbá náà bẹ́ẹ̀ ni. Actually mo gbàgbé láti emphasize the organ harvest tí mo mention. Ṣé rí India náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ and then Bangladesh you understand? Because a lot of diseases ló ń ṣẹlẹ̀ ń bì. So wọ́n jágbọ́n bó ṣe lè transplant organs from people to people. And they saw that most African organs are very, we are very tough and very resistant to a lot of disease. Anyways, but let me say, flu, allergies, for almost 8 years.
until one. So it took 8 years for my immune system to be weakened. So I have to take flu shots every year. Poison upon poison. Now, organ harvesting, they understand the African organ is usually very strong, very tough. They developed a way, to ensure that, medical way of transplanting organs. Now, fertile place to find it is the African continent. Somebody West Africa, somebody put $10,000. One day, tomato, tabita back on your Toman Baraton and con agonize Bashima from visa. Okay, on law out of the country. Bobo wala biton chef one must get the camera understand. They'll bring them out of Nigeria, take them to hospitals, harvest their organs. In me, Oman Pound, somebody the heart. Monishi video can to keep dollar. Very, very agonizing video. OMINIRA, Obini, young person for that matter. What they turn out the cool Nigeria. What they tawasi abroad. What they feel nothing baurier to fiku. Oh, to confer your heart, what they for your kidneys here. They have an expert there, a medical expert just waiting. They killed this lady. Within minutes, operating, and the dead body. Each time I think about it, it's very disturbing. Now they've walked away from that barbaric way of doing things. What they're now doing is enticing people with money. Now they're coming, they're harvesting, they're taking out people, pay them. You want to make sure poverty do ultimo be understand? yes. Most on the last time money, Nigeria is a fertile place to take people into slavery. Because with ordinary nǹkan tẹ́lẹ̀ mi ò ní ṣe ọmọlúwàbí wọ́n ti gbé jẹ́ ká sọ ìwà ọmọlúwàbí wa nù àpáta ìwà ìjèjì ló dẹ̀ kù tá à ń hù. Because of what? Survivor. Èmi ò dẹ̀ ẹ̀mọ̀ ẹ̀ lè dáhùn èèyàn lẹ́bi. Báà lè ṣe fẹ́ dáhùn lẹ́bi ẹ wo ara àwọn táwọn onítìrí parọ́ tán tá fún ní 500,000 tán ní ẹ lọ gba radio station satellite kan monitor yín ẹ ti gba orílẹ̀-èdè yín àwọn olórí burúkú. Ìkànnì wọn mo gbọ́kàn tó náà ló ti kú sí ibi tán mo sí yẹn. 500,000 èlò divide, this is why our people have to wake up. Meanwhile, tábà ní orílẹ̀-èdè wa Ọlọ́run mo fi ṣe ẹlẹ́rìí ní orílẹ̀-èdè tèmi wáyé medical insurance tí ajá tèmi ní ajá ordinary dog. My dog goes for annual checkup. Every 3 months, I have to send the emails. It goes. So why must we be dying the way we are? You pay towards your insurance. Your company, your employer have to also contribute towards it. Reasonable amount. Me, at our mommy. Medical insurance me will send you less than $40 every paycheck. I calculate less than $60 and less than $80 every month, Abi. Yes. For medical medical clinic for what reason? That's all you need. I don't have to pay any exorbitant amount of money out of my pocket. Kilo de the share in Nigeria. Meanwhile, ìyá tó bí lọ́mọ abẹ́rẹ́ ọ̀kan ṣoṣo lóṣù kan is 100,000 tí mo ń láti san. Ṣó make sense? Èèyàn mélòó ló lè afford in Nigeria? Ẹ wá ní kan fún wọn ní 100,000, kan fún wọn 200,000, kan fún wọn 300,000. Wọn ní ṣì wà hù. Wọ́n ní tó bá ti àṣọ wọn tó bá ti yọ kidney kan you only need one kidney to live ní tòótọ́. But let it be my decision pé mo fẹ́ fún ara ilé mi ní kidney. Tàbí mo fẹ́ fún èèyàn mi, àbí mo fẹ́ fún ọ̀rẹ́ mi, àbí mo fẹ́ fún ìyàwó mi àbọ̀ ọmọ mi, àbí ẹbí mi. Why must you be taking money to get people release their organs? Now they're taking people and harvesting their organs and leaving them not to the care that they will need after the surgeries, after those things have happened. Tell them pé weak ìwà ìkà. Ṣẹ́rí mi ò rí wọn bá wí. Àwọn olórí wa lèmi rí bá wí.
because tó yẹ pé ṣé ẹnìkan lè wá láti Nàìjíríà sí kó wá máa harvest organ ní Amẹ́ríkà ìjọba Amẹ́ríkà lè máa wòran àbí ẹ lọ sí Israel lẹ fẹ́ lọ máa harvest organ àwọn èèyàn iye tó wù kẹ́ gbé dání tẹ́fẹ́lẹ́ máa fún wọn. But because our our leaders just don't care. They don't care, or maybe they're not. I don't know if it's stupidity or if it's wickedness. But for to correct it, to change this nonsense, because kò kàn mí lẹ́ni tó pé èmi wà okay tó bá dọ̀la ńkọ́ tó bá kàn ọmọ mi lọ́la ńkọ́ kí ni akílẹ̀ fẹ́ kí ni mo fẹ́ ṣe sí. Ẹ jẹ́ ká ṣe ara wa létí ntótọ́ lótọ́ okùn ọrùn kò yẹ adìyẹ ọmọ aládé ni ọmọ Yorùbá. An average Yorùbá is ọmọ aládé. Gbogbo ohun tọ́lọ́run fẹ́ fi kẹ́ ẹ̀dá pátápátá lọ́lọ́run fi kẹ́ wa. Ohun táwọn aṣíwájú wa ń sọ lélẹ̀ ohun táwa náà ń sọ nìyí. Ẹ jẹ́ kájọ rò wò ẹ fojú sùnùkùn wò. Again bó ṣe máa ń sọ tí n bá ń fi tó bá pé irọ́ wà nínú ọ̀rọ̀ mi ẹ̀yin náà do your research, find the truth about everything that I say. But gbogbo tá a bá ń sọ lórí ìkànnì ẹ lọ wá ìdí ẹ̀ dájú kẹ́ ò bóyá òótọ́ ni bóyá irọ́ ni. So if a homeless man in America, tabari even a prisoner, Amanda, a prisoner has the best healthcare in the whole world, America. Because ofe, on the Kukusi or Bantori lawsuit. Every time, every 3 months, I love dental checkup, I love eye checkup, I love PCP check. You know, a prisoner, somebody who is in jail, is getting adequate medical care. If you need dietitian or diabetic or whatever, you know, all of these things are cared for, even though he's a prisoner. Mm-hmm. He lost his rights to some freedom, but he did not lose his right to being a human being. And being a human being is the guarantee of life, health, and dignity. Safety and health dignity. So why must our people be living a hopeless life, and why must they be dying senseless deaths? We cannot continue to have these people. You know, it will come to a point where the government should be able to get hold of what the government is supposed to be doing. So that I want to know why. Well, need like my parade that he's a billionaire, he should be a billionaire in America. Go and stay in America and do what you want to do in America. Why are you coming to Africa? What's the point? Now, Africa. There are some philanthropies that are good, even though they get their money back. They get the money back. When you put in, it's a tax fraud. If you make too much money, you're supposed to be doing philanthropy so that you can. Let's assume I spend $100 in lorry philanthropy, and I'm able to prove it to the government. They might write tax off. I'm able to write it off like double of my income. So what I have to pay back to the government, so you can pay $50, but at the end of the day, I have to pay them $10. That's the whole trick behind it. And so philanthropy is not because we only for anybody, especially the billionaires out of them. It's not because they are interested in giving out the money. No, a billionaire and average person wants more money. Okay. So giving out the money is not their wish, but because the tax regulations here, the laws, ensures that they are able to pay, how do they circumvent it? With Donald Trump, a billionaire, he paid about $700 a year. Fake. This is how philanthropy works. Because he's supposed to pay more taxes, but he ended up paying only $700. Meanwhile, our tax is $2 an hour, $2 an hour. You understand? But yeah, the whole year, but yeah, make it 50,000. You understand? Okay, our taxes probably I'm paying you and don't make 50,000, but you'll pay tax almost 16, maybe $10,000 to $16,000. Between 10 and 12,000, maybe you pay in taxes.
My refund, but I've only for maybe 2,000-3,000. But okay, more. So at the end of the day, you probably pay $8,000. But look at the billionaire who paid $700. So that's the trick of philanthropy. So don't be fooled that Bill Gates is a philanthropist that is coming to Africa or coming to Nigeria to help you. That's a whole lie, because it is even more profitable for them to do that in Africa. Because now, Tobaso Ponche, $100 billion philanthropy in Africa, have the right of almost 200 billion. One to one inflate from Latin Africa now. So end up is not paying more; he's actually getting more money. Don't be fooled. Don't be fooled by it. Yes, let him go and take care of his American people. Let him go and take care of it. Let us take care of ourselves. Yes. Don't let us rely. We cannot rely on these foreign people to take care of us. No, we have to fight our own battles and take care of our own people. Wọn nífẹ̀ẹ́ wa o, wọn nífẹ̀ẹ́ wa rárá o. Ẹ jẹ́ gbàgbé wọn. Ṣùgbọ́n kọ́ má ṣe wá ní ṣùtà torí nǹkan bá bọ̀ nìyẹn. Láti jọ́tà láti dáyé mi ò rí ẹ̀yà tó ya oníwà ẹ̀ka bí àwọn funfun rí. Ẹ wo the whole of Africa ní ayé ìgbà kan, from the 60s to early 90s, every time there always war in one part of Africa or another. They're always supplying weapons between the USSR, the United States, Great Britain, and France. They're always selling weapons. They were making money off of that. Àwọn leaders were kó tán pátápátá. Dàtàn rí pé wọ́n ti kó àwọn leaders wá sápò tán, tá ti kó gbogbo wa sínú gbèsè debt wọn tán, World Bank. Ṣé rí pé weapons iye ogun tó wà l'Africa sí ó wà very limited. Ó ti ṣẹlẹ̀ ní South Sudan, ní Sudan sí. Ṣé understand? Ẹ rí pé the war went down because they have achieved their aim. Now, ṣùgbọ́n gbà tọ́lọ́run máa mú wọn kọ́. Wọ́n ní ìwà ọmọ kì í fi ọmọ lẹ̀. Wọ́n ní ìwà ọmọ ló mú kọ́ ọmọ kó jẹ òkígbẹ́. Iṣẹ́ wọn ò lè fi wọ́n lẹ̀. Àwọn tó ń ṣe business wọn ò lè má fi lẹ̀. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ṣé wọ́n máa para wọn nísìn? Russia àti Ukraine. It's now on their territory. It's coming gradually. It's going to come to their lands too. Lágbára Èdùmàrè. Àmín Jésù. And Africa will be free. They will fúnra wọn náà wá para wọn tán lágbára Ọlọ́run. Àmín. Àwọn ni ká má gbà wọn láàyè. Don't let us allow them in this. That's why ló fi jẹ́ pé ó yẹ ká ṣe ogun kan lọ́nà òfin. Ká break out kúrò lọ́nà òfin. Ká má tún lo excuse yẹn láti máa ta ìbọn, ta bọ́ǹbù, ta tọ́fẹ́tà. Because they will do everything. Wọn ní tìjú, wọn dẹ̀ láàánú. I don't think we should open ourselves to these people. We should be we should educate ourselves and let our leaders to listen to us. Àdúrà tèmi nìyẹn. Ìkan nínú àwọn tó ní orí ọ̀fẹ́ láti wà ní ipò ìjọba tó bá ń gbọ́ tó sì láàánú àwọn èèyàn wọn lójú tó ń wò pé ọmọ Yorùbá làwọn. Díẹ̀díẹ̀ gẹ́gẹ́rẹ́ tó bá di pé àwọn náà bold enough tó lè take stands. It's a tough thing. I understand it's a very tough thing. Because ẹni tó ń ṣòtítọ́ ní Nàìjíríà àṣetọ́ lóyún òṣìkà ló àbí. Bẹ́ẹ̀ni sọ. Wọ́n dànù. She understand. Ìwọ tó bá fẹ́ dáṣe àgẹ̀rẹ̀ wọ́n á pa wọ́n dànù. Ṣùgbọ́n tọ́tọ̀ ò bá pa. Kò sádà tó lè pa. Mi ò dẹ̀lẹ̀ wá kú náà níjọ ilé ẹ̀. So títa ríro náà la máa ń kọlà tó bá doge tó bá jiná tán ló tó ń doge. Gbogbo ohun tó bá gbà ni àwọn tí ó kú wá kú. Èmi ò ń parọ́ fún yàn. I'm not gonna lie. This is a very serious business. This is a very serious business. The price of freedom is not free. Even Bíbélì gan sọ, ó ní ẹ̀bùn ọ̀fẹ́. Kí ló náà fi rà? Ó ní ẹ̀bùn ọ̀fẹ́. Salvation, ṣebí ìgbàlà. Ó ní ẹ̀bùn ọ̀fẹ́ ni, ṣùgbọ́n ẹ̀jẹ̀ Kristi náà fi rà. How can a man be saved if not by Christ? How did Christ save us? He has to die. He paid that price. So this is a very serious business, and I'm not telling people to go and die blindly. But I'm telling people to stand up for what is right. We will not all die, but our generation will survive it, and it will be better for them. And that's how it has always been. Láti ìgbà tó ní bó ṣe wà láti tẹ̀kọ́ṣe ni ó ń bẹ́ńsìn bẹ́ẹ̀ ni ó máa rí títí ayé àìnípẹ̀kun. We cannot shy away from it. We'll try and do things by law, as much as possible.
But when we need to take stands, we do need to take stands. And so, ẹ̀rọ mi ẹ̀bẹ̀ mi lélẹ́yìí, àrọwà tí mo ń pa fún àwọn èèyàn tó lè máa gbọ́ wa lé nílé pé ẹ jẹ́ ká máa sọ òótọ́, ká jẹ́ kí òtítọ́ kó múlẹ̀. Tó tó yẹn bá ti ń farahàn, kò sí ẹni tó lè dá dúró. Eventually, we'll find a way out. Eventually, it will get to the right quarters. Eventually, things will fall in place. Ẹ ṣé. Wow. Àwọn aráalé ń kí yín gidi gan ni sir, wọ́n kí yín gidi gan ni. Yes. Wọ́n gbádùn gbogbo nǹkan tẹ́ ń sọ sir. Ẹ ṣé. Ẹ ṣé bàbá wa. Mọ́mí Esther Adéọlá, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jọ̀ọ́ jẹ́ kí n sáré kí àwọn tí wọ́n ṣẹ̀ tún darapọ̀. Dádì Ṣẹ́gun, ẹ káàbọ̀. Mo ń pin àwọn comment kan. Mo pin àwọn comment kan. Mo rí ma. Tí Dr. Michael Abiodun Adégbùlú. Yes. Àti mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí sà, ká tó tẹ̀síwájú sà. Ìkan nípa Ebola tẹ̀sán yan. Dr. Michael láwọn kọ comment kan tó ogun gan ni mi ò lè pin ẹ̀. Toro máa block ojú yín. So ìdí nìyẹn. Ó lè block temporarily ká Oh, okay. Okay, sir. Yeah. So ẹ máa bá wa like, ẹ máa bá wa love, ẹ máa bá wa pín ètò yìí. Ẹ ṣé bí ẹ ṣe ń ṣe ẹ ní fi ọwọ́ náà gbé ọmọ sin o láṣẹ Èdùmàrè. That's right. Mo ti kà dán. Òótọ́ ni nǹkan tí Dr. Lan sọ. Àwọn nǹkan tó ń bíyàn nínú yẹn sẹ́. These are the things that are very annoying. You know? Yes. And stockpile, get rid. They were able to sell most of it in Liberia and Nigeria at that time, in Africa. They were able to sell and make the money. You know? But so many people to go into, don't become parent orphans. Look at people that became orphans, and look, and they changed the whole cost of life of living for generations. You know, all because they wanted to get rid of their stockpile. And where could they do it without being caught, held accountable? Africa. Africa. And why were they able to do that? Why do they have the boldness? Because African governments are no government. So be about Africa to about community crime. Because they do whatever they want to do in Africa with impunity, believing that nothing else, no kilo feshele. Daddy Adeniyi Sanyaolu, àwọn tí California wà pẹ̀lú mi. Ẹ ṣé o, tẹ́ ẹ bójú wa jẹ́. Bí àwọn kan òkè lọ́hùn, ẹ káàbọ̀, ẹ ṣé gan daddy. God bless you, sir. Ẹ má bínú tí mi ò bá pe orúkọ yín mi ò rí ni o. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi. Ṣùgbọ́n mo rí o. Bill Gates ó ti try láti ṣe toilet tí ò fẹsẹ̀ múlẹ̀ lọ títí. Ó ti rí pé kò sí bó ń ṣe fẹ́ beat àwọn Bezos àti Elon Musk, you know? But this is a game they're playing. It's a game. Yeah. Toilet tó dẹ̀ ń try láti ṣe smart toilet whatever. You understand? So it's looking into a worldwide income generating machine. Develop vaccines, create disease. Yeah. Where's your testing ground? Africa. Yep. Ẹ kú iṣẹ́ ọpọlọ sà. Ẹ wo Bill Gates. Ó jẹ́ ẹ káàbọ̀ dádì mi Ọ̀túnba Ẹ̀rọ̀bodò. Ẹ káàbọ̀ dádì. Ẹ ṣé gidi gan ni. Ẹ kú iṣẹ́ lu o. But he's always you know, that's one, you know. Thank you, sir. Thank you so much. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa onírẹ̀. Dádì Ganiyu Oguns, ẹ̀yin náà ẹ káàbọ̀ akínyín. Ẹ wo Bill Gates, apààyàn láyé àti ọ̀run ni Bill Gates. Bill Gates rẹ́kọ̀dì ẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà gan kò ṣe máa sọ. Àwọn funfun ẹgbẹ́ gan wọ́n ń tẹ̀ sí lójú ni. Wọ́n ń tẹ̀ sí lójú fún gbogbo ìwà ìkà. Ẹ wo ṣe rántí kí ni orúkọ arákùnrin tí wọ́n mú yìí pẹ̀lú tí wọ́n máa ń kó àwọn under age, tí wọ́n máa ń kó wọn sínú private jet wọn. Ṣe rántí adára fún mi. Yes. Láti jẹ́ ká ẹ tẹ̀síwájú sí. Ìyálájé. Sá? Ìyálájé.
ṣe pé Bíbélì sọ ó ní ohun tó nira ni fún ọlọ́rọ̀, ó ní ó rọrùn fún ìbákasí ẹ láti wọ ojú abẹ́rẹ́ ju kí ọlọ́rọ̀ kó wọ ìjọba ọ̀run lọ. Kò sí nǹkan méjì torí ìwà tó ń hù ní. I mean, Epstein was their bad boy, was their organizers. All these billionaires worldwide, especially the white ones. In America, including London and Britain, that Queen. Yeah. Our young girls, 13, 14, you understand? Maybe Donald Trump saw our roasty content je flesh. You know, listen, this so many atrocities are happening in the world that people, you know, if people hear it, now, but you know, some animals are equal than others in this part of the world. All animals are equal, more equal than others. So, I mean, they all belong, they're birds of the same feather, they flock together. They all flock together. They all have the same, I mean, how do you become, I mean, you think about that, you talk about that, because, you know, you have to have some level of what choice, I'm trying to get the right choice of word. You have to have some level of dastard behaviors, you know, some ìwà ìdájú àwọn ìdájú kan láti wà nínú ayé ẹ̀ kó tó di ọlọ́rọ̀ that magnitude, you know. So you can't put anything past them. Máa sọ pé kí ló ń wá ní Áfíríkà. Question mo fẹ́ ká máa béèrè lọ́wọ́ ara nìyẹn. What are they looking for? Ẹ̀kọ́ béèrè lọ́wọ́ ara yín, ṣé Bill Gates like Áfíríkà ju Amẹ́ríkà lọ ni? Kí ló dé? Hello, thank you, sir. Ṣé ní Amẹ́ríkà yìí, ṣé kò sí ẹni tí Bill Gates lè ràn lọ́wọ́ tó jẹ́ ọmọ Amẹ́ríkà? Why is he coming to Africa? Philanthropist ni ó ṣe Ebola, he trying to irrigate, okay. Ebe kí ló fi write off lórí tax here in America. Iye èlò náà sọ pé ó ná, èlò ló fi write off ní tax return. He ask these questions. So if people are not wise, let our people know what is going on. That's why I'm saying we don't need them. Africa, any African country does not need this Western world money to survive. Actually, they depend on us for their survival. All these world countries, all these superpowers depend on the resources in Africa to survive. Otherwise, if Africa, analysis moving on good sorry. Aside from Owatonko, aside from Bashenji or the weight on Shemon, Manika Kupo, make sure I destroy the refinery. I could was America. Okay, I want to have one year of it. No, it should have been a different route, right? Manika Yawo, it took on your banking in B. So the money never really left your economy. The money is still with you right here. Now you're charging us interest. Oh, that means we're casting interest in here. We're paying interest. Rate that now, and make sure pé ìlú wa ò lè dúró ńbẹ̀. Ṣùgbọ́n kò ṣe wọ ẹlẹ́jẹ́ ká wá sí abroad. You only cherry pick. Àwọn tó lè ṣiṣẹ́ tán ní specialties they need. You know, laborers they need. Wọ́n ní immigration. Wọ́n jẹ́ káwọn Mexican wọlé o. Àwọn tó máa ṣiṣẹ́ lórí farm wọn o. Ṣé ń gbọ́? Kí ni reason? They created those loopholes to ensure that these foreigners can come in illegally and do work without being on the payroll. So one will sue, one will benefit, one will nothing. But then the economy they can eat. So what is the point? Now, I make sure that sawa Tebati wa bẹ̀rẹ̀ ṣe ẹ máa san taxes. Tebati lọ rán jẹ ẹ san tax. Tebati lọ mumi ẹ san tax. Tebati ń gbélé ẹ san tax. Ẹ bá sanwó náà ẹ, you understand? Ìwọ tó bá ti wá sọ pé ó yá lára jò tó lọ ralé. If your house is worth $400,000, if your mortgage is about $3,000, you know it's a mortgage of 30 years. Okay? Now each month tó bá sanwó mortgage here,
you're paying at least, to buy a mortgage, you're paying at least $2,600 or $2,700 in interest. So that means pé $300 péré ló san nínú $300,000 or $400,000 tó yá yẹn ní month yẹn. I understand what I'm saying. This is a cumulative effect. This is a cumulative interest rate. So if ever kaye Africans to wà ní America nìkan, let's take America as an example. How many Africans are in America? Taba kéré jù, àní bóyá 10 million. Àbí? Nínú 10 million yẹn, how many Africans own a home? Ká sọ pé wọ́n ju 2 million lọ. 2 million Africans own homes, properties in abroad. Èló ni interest rate? Ever calculate $2,500 interest rate to the banks in 2 million places. This is how we fund the economy in this part of the world. Kí ló fà á tí ó ṣe yẹ ká padà sílé, kán lé gbogbo wa padà sílé, ẹ jẹ́ padà sí Africa. At least ibi kan la máa gbé. Let us develop our own country. Bóyá orí wa ṣì gbà yẹn. Let us develop our own country. But they cannot do it. They will not do it because then the economy goes down, the whole place goes down, then they will be the rock bottom. They will crash. Ṣẹ̀gbọ́n kan tí Blue Gold sọ, but crash is in 2018 and 2008. Tony Michigan, the whole Michigan was getting shut down because the car. Then Barack Obama, the president, we have to bail out the car corporations. You know, Michigan was the first hit area because they were the manufacturers of cars. So many villages or so many towns now closed, foreclosure. Bloomberg was saying, why don't you bring these foreigners in? They have to sign contracts to stay there for 5 years and work in Michigan, and then they'll get their green cards. Kí ni reason? Ṣé wọ́n fẹ́ wà ní? So gbogbo wa ta gbé green card wọlé ńgbà yẹn tí Clinton ṣe, gbogbo green card kan tó ṣe ńgbà yẹn tá gbogbo wa ń sábọ̀ l'Amẹ́ríkà. It is not because they love us. It is because they hate us. Chebo, it is not because they love us. It is because they hate us. And they only want us to do the things they cannot do. Emotion bẹ́ẹ̀ wà àwọn táwa ń lé. Àtàwọn táwa lábúròdì náà gbogbo etí tó bá ń gbọ́ wa. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Gbogbo bá ṣe fẹ́ gba orílẹ̀-èdè wa ni kò yẹ ká máa san. Kì í ṣe pé káwa yìí tún ṣerú tán, káwọn ọmọ wa náà tún wá máa ṣerú, kọ́mọ ọmọ wa tún máa ṣerú. Káwa ní the same, it's not right. It has to stop somewhere. We need to put an end to it. Let freedom come to Africa. Let freedom come to our people. You know? We don't have to be ni mo ṣe yan bàbá Akíntóyè, you know, bàbá tí o at that age. Mo gbàládùra pé aṣojú ẹ̀mí wọn. Àmín. But he is so convinced that even no matter what happens, this is what has to be. He is so bold that he brought it to the forefront. Our candidate Gbagbo is no going back. Bẹ́ẹ̀ni sir. Ẹ ṣé mà. Wow. Wọ́n kí yín o. Ẹ ṣé mọ́mì wa, mo rí mọ́mì kan, mọ́mì Mọ́dún ní Adé. Ẹ ṣé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé adúpẹ́. Mo like comment sí bàbá wa yìí. Mo fẹ́ kẹ̀ka ni mo ṣe kí. Bẹ́ẹ̀ni, mo ti kà tọ́n nípa Native Americans ó tọ́ ni. Ẹ̀rí nǹkan tó fi ṣe wọ́n. Ṣé wọ́n wúlò mọ́? Ṣé wọ́n jẹ́ kí àwọn Native Americans ti tiẹ̀ gborí mọ́ l'Amẹ́ríkà yìí? They're not even you know, that's the truth. Ẹ wo gbogbo ni mo ṣe ń bẹ̀ yẹn. Let us educate ourselves. Let us continue to educate ourselves. Ká jẹ́ ká mọ̀ ọ̀tún yá. Wọ́n ní ọmọdé ò mọ òwe. Kò mọ kíní kan ń pè ní kíní. Wọ́n ní ṣùgbọ́n a fi ajá kíní sọ lọ́wọ́ ọ̀tún. A fi hàn. Let us show ourselves the truth and the reality of where we are. In the time of this world, in the time context of the world, as the world goes, where are we? Who are we? And where do we want to be? Èmi bí ẹnìkan, ìgbàjọ nílé tèmi, ìgbàjọ nílé bàbá tèmi, ibi tí mo fẹ́ wà nìyẹn. Kò yẹ kí n wà ní ibi tí mo wà yìí. Ṣé ilé bàbá mi tẹ́ mi lọ́rùn ni? You understand? Ṣùgbọ́n kó lè tẹ́ wa lọ́rùn. Ṣebí ó yẹ kí a create space fún ààyè tó lè fi rọ̀ wá lọ́rùn. You know, an average person does not, you know, you need to live a comfortable life, have peace of mind, be in good, be assured of secured health, your security and safety, and feeding. When all of those are out of it,
and that there's room for education and improvement. So what else do we need why should we have to be going out? Very beautiful girls. To yẹ kàn fẹ́ ọmọ Yorùbá tó pé kẹ́mínà sọ pé mo ń dáná ká ṣe but what else tá máa lọ gbé funfun wálé kí mo fẹ́ ṣe. Kí mo fẹ́ ṣe sí olùwà kan máa parọ́ tán ẹ jẹ́ ẹ ṣe mà. Wow, ẹ ṣe gidi gan ni bàbá wa. The more tẹ́ ń sọ ó ń fún mi ní agbára, ó ń fún mi ní okun. Agbára mi was like no retreat, no surrender. Nǹkan báyìí gbogbo àwọn ọ̀rọ̀ ẹ wo àwọn ọ̀rọ̀ ọlọ́pọlọ, ọ̀rọ̀ àǹfààní, ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí ó ń jáde láti ẹnu bàbá wa. Ẹ gbọ́ ẹ̀tọ́ láṣẹ Èdùmàrè. Ẹ máa jèrè gbogbo àwọn ọmọ yín o. Gbogbo wàhálà yín, gbogbo àsìkò, gbogbo owó, gbogbo ẹ̀ ìnáwó kò ní jẹ́ lásán láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ bá ṣe fẹ́ kó rí sí dáadáa lórí àwọn ọmọ yín ó máa rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Wow. Wọ́n ní kò síbi tó dàbí ilé. Fọ́tò wọn àwọn ọmọ yẹn wọ́n ń ṣeré nínú ilé jọ ní bí 3-4 days ago. Wọ́n ń ṣeré, wọ́n ya fọ́tò ara wọn, wọ́n á sẹ̀ǹdẹ̀ sí mi pẹ̀lú àjẹlé wàá ò títí ra mi ní Ọlọ́run. The first thing to come to my mind pé Olúwa mo pé wàá ṣe ọjọ́ ayọ̀ tèmi náà lágbára because ọmọ pastor wa ṣe naming ceremony recently nǹkan á ń gbà ládùn mo ní ó ń tó àsìkò náà tó yẹ kó máa ganyan gbẹ̀tẹ̀ àwọn oná fẹ́fẹ́ àwọn ṣe nílẹ̀ Yorùbá àdáná and marriage is not just between two people, it's usually between two families. That's who we are. Yes. Ṣẹ̀rí àṣà tá a kọ́ nísìn àṣàkáṣà àwọn àṣà àjèjì ló dé wá kún orílẹ̀-èdè wa nígbà ìwáṣẹ̀ nígbà tí ayé ò tí dàrú bí eléyìí tá tètè mọ nǹkan tí àwọn people yìí ṣe fún wa láwàjá mọ ọkọ wálé tàbí tàgbàdo mú ìyàwó wa it's two families getting to know each other, it's a friendship and sometimes a merging of two communities. And then she understand people. It's a cultural thing that's very beautiful that keeps us in line, and you don't see divorces. It always lasts. It's always very, and always ọmọ tó máa ṣoríire ni tó gbẹ̀kọ́ tó nílànà. But nílùú marriage is by contract. Jesus. Tí credit ọba ti dá bóyá wọn ọ̀rọ̀ pé I love you kàn síbẹ̀ ẹ̀rọ ọkọ tìyàwó nísìnyí táwọn aláwọn fẹ́ fẹ́ra wọn akọ́kọ́ sọ pé àwọn lọ ṣe DNA ẹ̀yà kọ́ lọ ṣe DNA káwọ́ ilé tó ní síkúsìlà Number 2 wọ́n ní pé kí ni credit ẹ̀ sọ tí credit ọ̀bọ̀yọ̀ ti jẹ́ gbèsè bóyọ̀ ti bá credit ara ẹ̀ jẹ́ bóyọ̀ whatever these are factors that people put in place, and even then aside from that, what's your income? Start looking kí ni income what are you bringing to the table? Outside of that tó bá tó dé pé where it's getting more serious, well, prenup tó lórí ìdọ̀là kò tó pò ṣe mọ́ báwo la ṣe fẹ́ pín kínní so tó bá ti di bóyá lẹ́yìn ọdún mélòó tó bá sọ pé báyìí iye báyìí ni wàá gbà àbí iye báyìí. Is this our culture? Is that the way of life? And that's because families are not involved. Aṣọ àṣà wa nù gbogbo tó dáa nínú family nínú ìrìnà wa pátá wọn dẹ̀ wá fẹ́ jẹ́ kó jẹ́ àdèjì. That's what we need to protect. We need to protect that and maintain a civilized society. More better than àwọn tó láwọn civilized. Ẹ jẹ́ ká kọ̀wé wa ní èdè wa. Kán fi wá sílẹ̀ níbi táwa. Ká ka ìwé tiwa ní èdè wa. Ká gbọ́ra wa yé bá ṣe ń gbọ́ra. Ká mú àṣà wa ká mójútó. Ká mú ẹ̀sìn wa ká mójútó. Kán má dàwárú kán má fi ìyẹn dàwárú. Kán gbé owó wọn lọ síbi tán wá. Kán lọ mọ tán ara wọn ṣe. Let us stay where we are and we'll develop ourselves. Thank you. Ẹ bá mi gbé gbòòsà fún bàbá mi Abiodun Òjò ẹ kú iṣẹ́ ọpọlọ sà. Ẹ ṣé mà. Ẹ káàbọ̀ Daddy Phillips ẹ kú ọjọ́ mẹ́ta o gbogbo lẹ́ńkọ́ ẹ káàárọ̀ ní ọ̀dọ̀ sí yín níbẹ̀ yẹn ẹ ṣé gan sà. Àwọn èèyàn gbádùn yín wọ́n ń ṣàdúrà fún yín. Èmi náà gẹ́gẹ́ bí obìnrin rere gẹ́gẹ́ bí abiyamọ ṣe rí èrò yín ẹ ní give up. Tó wáyé pé àwọn ọmọ tiwa náà lè fẹ́ ká ọmọ yín ẹ máa bọ́ lọ́run sọ mo mọ̀ pé iná nígbà Ọlọ́run sọ
ọjọ́ ẹ̀yẹ àwọn ọmọ yín ẹ wo èmi náà máa wà àwa náà máa wà ń bẹ̀ a máa ya gèdè láṣẹ Èdùmàrè eléyìí ó ti di dandan àwọn òní. So àwọn tó bá wò wá lé fọ́tò wà lórí Facebook wọn tó bá very beautiful girls if you. Mo rí wọn ẹni tí mo post wọn sí ọ̀dọ̀ mi lánàá kẹrin kò sí wà mo ti sọ fún yín pé ṣe mọ̀ nílẹ̀ Yorùbá láyé ọjọ́ òun akọ̀rọ̀ yà lọ sí ọ̀dọ̀ wa ni ní ayé ọjọ́ òun ṣe mọ̀ pé mo sọ nǹkan kan nígbà tí mo ti bá yín pàdé ẹ̀yin àti dádì mi kan ní inú mega rally máa ń sọ wípé wàláì láyé ọjọ́ òun tí n bá ní ọmọbìnrin kékeré máa fà fún kan náà àwọn ọmọ yín pé ọkùnrin pé òkè o mo á fún yín àtàyè àbí bẹ́ẹ̀ kọ́ lọ torí pé irú àwọn téèyàn máa fẹ́ fi ṣe àna òun nírú yín èèyàn mọ̀ pé òkè o ibi tí ọmọ mi wà mo láyọ̀ níbẹ̀ ló bá tán so Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún yín sà ìpè kó o tẹ̀fẹ́ sí àtàkà ọmọ yín àmì Jésù Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fún yín sà torí pé èèyàn gidi èèyàn tó dáa tó bẹ̀rù Ọlọ́run tó nífẹ̀ẹ́ ìran ẹ̀ ó di dandan kí nǹkan tó dára Olúwa máa ṣe ohun tí ń ṣe tẹ̀yìn náà ní àṣepé láṣẹ ìgbà ẹ ṣe gidi gan a máa wá bọ́ sí ìyan ṣẹ́rí ti marriage yan a máa sọ lọ́jọ́ Wednesday òun ni a máa ní ẹ darapọ̀ mọ́ wa bóyá Daddy Òjó bóyá wọ́n tún máa darapọ̀ mọ́ wa lọ́jọ́ náà because ẹ jẹ́ kí n mo rí question kan níbí báyìí ibẹ̀ la máa yà lọ nísìn a máa lọ sí ọ̀dọ̀ àwọn òmìnira 2023 mo ti rí dádì mi Ọlámilékan Sóbò wọ́n ti ń béèrè mo ti rí ìbéèrè yín ṣùgbọ́n ká tó tẹ̀síwájú ẹ jẹ́ ká kọ́ gbọ́ nǹkan kan náà mo fẹ́ fi àwòrán kan mo fẹ́ fi hàn wá nípa àwọn òmìnira 2022 a máa kọ́ bẹ̀rẹ̀ nípa àwọn tí wọ́n rán lọ sí amúlùúdùn ní ìlú Ìbàdàn máa fi hàn wá nísìn bàbá mi Adébáyọ̀ Adélékè mi ò ní fi Mósè yan pè yín ìmúdò pé ọmọ Mósè mo ní ẹ̀jẹ̀ Mósè lára mi ò ní fi pè yín bàbá mi Adébáyọ̀ Adélékè àṣàbàrí àgbèyìn o ẹ kú àdúró sí ọmọ yín ẹ ṣé ẹ jẹ́ kí n sáré play ẹ̀ fún wa ká wá sọ̀rọ̀ lé lórí nípa àwọn òmìnira yìí sà. The color is one of them. They are using them ní mo sọ fún yín. They are just shooting them. Kó sọ́dà jẹnẹrétọ̀ yẹn. Wọ́n fẹ́ da country rú ni. Ẹ ti ń bọ́ sà. Òun nìyẹn o. Ó dáa tán fara hàn fún àwọn ọmọ káàárọ̀ òjíire because ìwà àjèjì ni irú ìwà eléyìí nígbà tí bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho tán ṣe rálì ṣẹ́yìn ríru eléyìí kọ́ṣẹ́ tí mo fẹ́ bẹ̀rẹ̀ láwọn yẹn nìyẹn àwọn táwa bá tò nìyẹn àwọn tá a tò sí lẹ́yìn àwọn táwa tẹ̀lé ni mo sọ fún yín ẹ rí kí gbogbo irú eléyìí kó ṣẹlẹ̀ rárá àti rárá. It was a rally that was peaceful and organized. A rally to educate the people and to press for change and to demand our rights. This is just hoodlums, a bunch of criminals perpetrating, illegal activities. Don't carry out illegal. I don't know who ordered those things. But again, mo gba aládùúrà pé ọwọ́ òfin máa tó tẹ àwọn tí wọ́n kó tán àwọn pípì sírú nǹkan. Torí nǹkan tó ṣẹlẹ̀ yẹn ní Amúlùdùn TV radio station ní Ìbàdàn yẹn, àwọn kankan fẹ́ fi raise owó ni o. Ṣé wọn pé wọ́n sọ pé àwọn fẹ́ raise $1 million? Mo fẹ́ káwọn èèyàn understand o, kẹ́ lè mọ irú itú táwọn irú kà táwọn pípì ṣe o. Wọ́n fẹ́ raise owó yẹn ò dẹ̀ wá sínú àkáǹtì wọn bó ṣe fẹ́ wọ́n dẹ̀ fẹ́ tètè raise ẹ̀ because wọ́n mọ̀ pé ọjọ́ wọn ti ń tán ìgbà wọn ti ọ̀rọ̀ wọn irọ́ wọn ti ń já díẹ̀díẹ̀ so kí irọ́ tó já tán pátápátá wọ́n fẹ́ raise additional $1 million kán lè close the shop. So to let people continue to contribute wọ́n láti create activity kan pé ó tó Adélé ti fẹ́ dé wọ́n ti bẹ̀rẹ̀ wọ́n dẹ̀ wọ́n gbọ́n tó ń labroad kí wọ́n bá ti gbọ́ pé wọ́n dẹ̀ ti rí video evidence kan wọ́n ti máa dáwó sílẹ̀ ìwà tí wọ́n hù nìyẹn ṣùgbọ́n òfin máa tó mú wọn
tó bá da irú ni dandan ni kí eru tọ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni sà, ẹni jẹ́ irú dandan ni kó tọ̀ lẹ́rù. Ó di dandan. Ẹ ṣé. Daddy Phillips, mo rí comment yíyan sà. Nítòótọ́ ni ó ṣe ni láàánú. Ara nǹkan tá a ṣe ń ṣe ètò tá a máa ń ṣe ní alálẹ́ ọjọ́rú nìyẹn. Ẹ máa darapọ̀ mọ́ wa. Tẹ́ bá mọ ẹni tí ó ń wá ọkọ, ẹni tó ń wá aya tẹmọ̀, ẹni kan máa bá wa pàdé. Nọ́mbà mi, máa pín nọ́mbà mi. Wọ́n lè pè síbẹ̀. WhatsApp call only ni. So ìyẹn lọ bẹ́ẹ̀. Mo máa play nínú nǹkan nínú àwọn ọmọ tí àwọn èèyàn bí, àwọn ti ẹgbẹ́ Mo Dúpẹ́ Onítìrí tí ó ti gba orúkọ tuntun tí à ń pè ní 2x2 láti ọ̀dọ̀ Queen ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, kì í ṣe mí o. Èmi kọ́ ni o. Bẹ́ẹ̀ ni sà, 2x2 láti ọ̀dọ̀ Queen ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ní ìjẹta ni wọ́n fún lórúkọ yẹn. Ìkan nínú àwọn tí ó ṣe ní láàánú lọ́pọ̀lọpọ̀ pé ìkan nínú àwọn tí wọ́n rán lọ sí ojú ogun, wọ́n rán wọn lọ sí ẹnu kú. Wọ́n dẹ̀ mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. Ìkan nínú wọn ó gbẹ́mìí mì ní àná. Ẹ jẹ́ kí n play eléyìí fún wa sà. Àwọn sáwọn méje ni ti Ìbàdàn wọ́n mú àtàwọn tí wọ́n mú lẹ́kọ̀ọ́. Ìjọba ti pè wọ́n lẹ́jọ́ ìjọba Nàìjíríà gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ tí ẹ̀rí sì wà. Mo lè play rẹ̀ fún wa o tí a bá fẹ́ kí n play rẹ̀ fún wa ká gbọ́. Ohun tí wọ́n sọ nínú ìròyìn pépà náà dẹ̀ máa gbé lórí tí wọ́n fi sọ nínú ìròyìn pépà ti gbé. Ó ṣe ní láàánú púpọ̀. Wọ́n ní wọ́n ti kó wọn lọ sí ilé ẹjọ́ ìjọba Nàìjíríà. Ìgbà tí kí n sá sọ pé wọ́n ṣáà ti dájọ́ wọn, wọ́n ní kí wọ́n máa kó wọn lọ sí ẹ̀wọ̀n. Só yẹ kó rí bẹ́ẹ̀? Só yẹ kó rí bẹ́ẹ̀? Eléyìí wà nílẹ̀. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mójútó rèé. Só lè jẹ́ ọmọ yín kẹ́ ẹ máa wò wọ́n ràn. Ọ̀gá. Ìyàn nìyàn o. Ṣẹ̀rí tape tẹ play yẹn. Ẹ má bínú sà. Ẹ tẹ̀síwájú sà. Ṣẹ̀rí tape tẹ play yẹn. Lóòótọ́ ó yẹ kó pààyàn lótútù ọkàn. Because I want to believe pé ìjẹkújẹ ló kó àwọn tó wà Nàìjíríà, especially àwọn tó wà Nàìjíríà yẹn. Àti wọ́n tàn owó possible pé owó okùn nǹkan tó fa chance tó take. Òótọ́ náà lè máa gba irọ́ wọn gbọ́, wọ́n lè máa gba irọ́ tó ń gbà, but táwọn náà bá ti wá lè dánú rò, wọn lè dá inú ara wọn rò. Ẹ ń gbọ́ nǹkan táwọn kan sọ fún yín, wọn dẹ̀ fi òdí òtítọ́ kankan múlẹ̀ fún yín, and now you following that. Meanwhile, àwọn òye pariwo pé irọ́ ni obìnrin yìí ń pa. Ẹnìkan type question kan síbí, Baba Olamilekan Zobo. Please, sir, how are we going to find ways to move Dúpẹ́ Onítìrí out of this struggle so that we can move forward? Ara ẹ̀ náà ni gbogbo nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣé rí àwọn tó kó sí páńpẹ́ yìí? Ó dá lọ́nà kan pé irọ́ wọn já àwọn ọmọ Nàìjíríà tó ọmọ Yorùbá tó bá lè dánú rò tán sì rí gbogbo tó ṣẹlẹ̀ yìí. Bóyá nísìnyí wọ́n máa gba ọ̀rọ̀ bàbá wa Akíntóyè gbọ́. Bóyá nísìnyí wọ́n máa gba àwọn ọ̀rọ̀ tí bàbá wa Sunday Igboho tó ti sọ sẹ́yìn, bóyá wọ́n máa gbàgbọ́. Àti ilé táwa ń sọ lónìí. Because àwọn people yìí they are like olè. Bíbélì ni pé olè kò wá ṣe nǹkan míì ju pé kó wá jalè, kó dẹ̀ wá pa, kó dẹ̀ ó ní to kill, to steal, kill and destroy. Ntí iṣẹ́ àwọn Onítìrí jẹ́ nìyẹn. That's their mission from day one. Mission one, kọ́ wọ́n bọ́ ṣe lè get olóyè fáwọn Fúlàní.
ọmọ ayẹni ọmọ Adéyẹmọ ò kó sínú páńpẹ́ kó sínú ṣọ̀lẹ̀ kò rí mú kò rí tàn wọ́ Nàìjíríà ṣe understand. The other thing is to destroy the whole movement, and now but not the regret àṣírí wọn ti fẹ́ já tán wọ́n try to rush láti raise owó. How do we stop this? It's unfortunate for the family of that person, but then tó ti kú ṣe mọ̀ kò sí ọ̀rọ̀ tá a fẹ́ sọ́nsìn tó fẹ́ dá padà. Ṣùgbọ́n káwa tá a kù ká má tẹ̀lé ká má kúkú irọ́ ló jẹ́ káwa kan máa tẹnu mọ́ nǹkan tá à ń sọ yìí. Inú mi dùn pé wà lórí ẹ̀yin lẹ host wa sórí ìkànnì. Nígbà tí struggle ìbẹ̀rẹ̀ bàbá ló fi onídìrí náà pé pẹ̀lú petition dé ibi tọ́mọ Yorùbá ti gbà nìyẹn lọ́wọ́ tẹ̀sẹ̀. But because àwọn bàbá yẹn ò kì í sọ̀rọ̀ lórí media too much, gbogbo tó bá ti sọ ọmọ Yorùbá gbàgbọ́ pé ẹnu àwọn bàbá náà ti wá. So àti bẹ̀rẹ̀ sí ní interest nínú ẹ̀. Ṣé pé ayé tàdà wá ayé computer ni ayé media social media. She was very good on the social media. Eléyìí tí àwọn bàbá olóyè Ìgbòho àti bàbá Akíntóyè tán kì í ṣe. So ó easy fún láti kó most of us sínú kínní. Bàtà àkọ́kọ́ wá ń fura pé ẹ ní sùúrù. Eléyìí ò jọra wọn nítorí sọ yóò bára mu. You know? Tó ti gba wá ń pe àwọn bàbá ìtàn náà wá ń pè pé ọmọ yìí wá síbí tó wá ń yarí tó ń yọ bọ́rọ̀. You know? Ẹ rí pé èmi, and I'm very proud to say this, I'm the first nínú mẹ́gàrà nìyẹn tó kọ́kọ́ yarí gbangba pé láyé Onítìrí ọ̀tá ọmọ Yorùbá ni. Àwọn kan ní pé ká fi pẹ̀lẹ́ náà nípa kún mo ní irọ́ tójú bá ń ṣe pin Yorùbá ní pé wọ́n máa ń fi hàn ni. Because wọ́n pa àwọn èèyàn sílé olóyè Ìgbòho ọ̀rọ̀ tá à ń sọ bí kì í ṣe ọ̀rọ̀ àwàdà. Àdé ní láti pa inú wa mọ́. So how do we stop Onítìrí in her tracks? Only pé we continue to talk about this and expose her lies. We have to every corner. Ẹ̀yin náà níṣẹ́ láti ṣe. Gbogbo ẹni tó wà lórí ìkànnì. You have to continue to educate your people, our people. Let them see her lies. Tó bá di pé tó bá yọ síbi tó ní òpùrọ́ tó ti dé o tó yọ sọ́hùn tó ní òpùrọ́ tí ò sẹ́ni tó dá lóhùn mọ́ ṣe pé she will eventually go inside the cooler. She will have no other place to go and no platforms to share it. So the battery on platform to share until the abandon one. Technically they put one out of business. That's how you're going to help us. That's how we will help ourselves. And put on it and keep Onítìrí silent permanently forever. That's the only way we can do it. Otherwise, tó bá tó ti wá irọ́ kan pa, tó ti ra àwọn tó ń follow, tó ń wà gullible, tó ń follow ẹ̀. She will continue to do the same thing just to milk the whole system. Ọmọ òpó ti wọ́n ní ta ló ń gé gini gbó lóhùn àgémọ. Ọmọ Yorùbá tó bá tó gọ̀ tá dáwó sínú àpò wọn. Bàbá Akíntóyè dẹ̀ dá àkáǹtì kankan kalẹ̀ yàtọ̀ sí central account Yorùbá tí YSM manage. There's no other place to put money in any of these struggles. So and tó bá fẹ́ believe nǹkan tó ń believe in that's their own that's left on them. So that's the only way we can. The way to silence her is to ensure we're not patronizing her, we're not watching their channels on Kini, and we don't contribute or fund any of their platforms. Advise them in here, and we continue to speak and educate ourselves. Let us continue to expose the lies. That's how we're gonna silence them. Ẹ ṣé gan bàbá mi, ọpọlọ yín ò ní bàjẹ́ o, ó máa lọ sí ni ọgbọ́n ìmọ̀ àti òye tí Elédùmarè jogún fún yín kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan ni sà. Daddy Philip tẹ mò ń ka àwọn kọ́mẹ̀ntì yín nípa aṣojú ẹgbẹ́ àpapọ̀ ọmọ Yorùbá. Mo wà nínú bẹ̀, mi ò dẹ̀ kí n ṣe Onítìrí. Èmi ní tèmi, èmi máa ní ká má tì kì í ṣe gbogbo àwọn tó wà níbẹ̀ ni wọ́n jẹ́ Onítìrí. Torí mo wà ńbẹ̀ mi ò kí ń sọ̀rọ̀ ṣùgbọ́n mo wà ńbẹ̀. Mo dẹ̀ mọ àwọn kan náà níbẹ̀ tí wọ́n wà ńbẹ̀ tó yẹ pé wọn kì í ṣe Onítìrí. Bẹ́ẹ̀ ni mo sọ. So ẹ jẹ́ èmi máa wádìí dáadáa fún ẹ̀sùn tí ẹ fi ń kàn wọ́n yìí. So torí nǹkan tí mo máa wádìí ẹ̀, mo máa fi ṣe iṣẹ́ ṣe, máa tú iṣu dé ìsàlẹ̀ kòkò, a máa wádìí ẹ̀. So bó ṣe jẹ́ nìyàn, they are all Onítìrí. Ó possible kò pé torí pé Àjàkáyé ó wà ṣe pé. Ẹni bí tí ń fẹ́ lọ nìyàn dájú. A máa play ó ní kankan tí orúkọ ẹ̀ Madam Florence Àjàkáyé. Bẹ́ẹ̀ ni
mo dúró dè yín o kẹ́ wá fún mi Fúnkẹ́ Ìyálájé amọ́ra wa. Wait. I cannot wait to take on. Andúró kẹ́ wá fún wa ni toro ó máa ṣe kí ni ó máa lẹ́tìkẹ́ ye ó máa lẹ́tìkẹ́ amọ́ra wa wàhálà ó ní nǹkan kan tí máa play daddy. Yes ma'am. Okay. Ẹ wà nínú ẹ̀mí because Mrs. Florence Ajakaye nígbà adé orí ọ̀kín Mrs. Florence Ajakaye máa jáde pé bàbá ti fi àwọn ọmọ ọlọ́mọ rúbọ ó ti ibo lẹ wà nísìn àwọn ọmọ ọlọ́mọ tẹ̀yin náà ti lọ fi rúbọ ibo lẹ wà báyìí kí ló ṣẹlẹ̀ ẹ jáde now bring it on. Ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan mà. Okay sir yes why tá à ń dúró dè yín ẹ jẹ́ ká gbọ́ eléyìí nígbà tí nǹkan tí Mrs. Florence Ajakaye sọ sí bàbá nígbà tí nǹkan báyìí ṣẹlẹ̀ ní àsìkò náà lọ́hùn. ẹ ǹlẹ́ o tọ́jọ́ mẹ́ta mo kàn ní kí n béèrè question kan lọ́wọ́ yín ni because I know you are with baba 100%. It is okay. Ẹ jọ̀ọ́ ta ni olóṣèlú náà. Òun ni mo ti ń pè kíní tí n fẹ́ play. Ẹ jọ̀ọ́ ẹ bá mi repeat ẹ jọ̀ọ́ nítorí náà. Okay sir. Who is olóṣèlú? Ta ni ó ṣiṣẹ́ fún olóṣèlú náà? That's question one. Number two, ọmọ ọ̀pẹ ti gbọ́. Bẹ́ẹ̀ ti ẹ̀wọ́ ẹ̀ gbọ́. Ṣé ń gbọ́ sà? Bàbá sọ pé káwọn èèyàn wa lọ máa vote. Now, ṣé is it right fún àgbàlagbà láti máa parọ́? Ṣé ń gbọ́? 16 million. Ọmọ Yorùbá, is it right? Because mo rí gbogbo àwọn èèyàn máa sọ pé àgbàlagbà, is it right? Kò sí nǹkan tó ju ikú lọ, ṣé máa pa àwọn kan ti kú sínú journey. Is it right fún àgbàlagbà láti máa gbowó ọmọdé kọ́ dẹ̀ máa deceive wọn? Is that right? Ẹ jọ̀ọ́ àgbàlagbà tí ò kíyà nípa the life of the lost, the life tó ti lost, tó ń tàn wá, tó ń rẹ́ wá jẹ, tó ń rẹ́ wá sọnù, because èèyàn tó ń tàn yàn táwọn èèyàn ń kú sínú movement wọn ó ń rẹ́ tó dẹ̀ ń pa irọ́ yẹn kò sí nǹkan tó bá burú. Èpè kan tó ṣe iṣẹ́ fún wọn tí ìṣe ìpè fún ó yẹ kó sọkò pa ni. Ṣé ti gbọ́? So please, nǹkan tí fẹ́ fàyọ ni. I will be very very happy because àwọn tó ń ṣépè fún wọn ń sìn ẹnu ń bí àwọn ayẹyẹ kan bẹ́ẹ̀ tí Ọlọ́run máa yẹ kí nǹkan burúkú tó bá pé àwọn èèyàn ará ilé wọn àwọn fúnra wọn bàbá wọn tó ń tàn yàn yẹn tó wà lára àwọn victim mi ò rò pé wọ́n máa tàn lẹ́yìn. So I just want to ask the question. Ẹ ṣe náà ṣe rí tó bá ń pè ní ààbò fúnra dáadáa Yorùbá máa ń sọ pé ó yẹ kó pa ìfún ẹ mọ́ ni. Bẹ́ẹ̀ ni sir. Ẹ rí pé gbogbo question tó kú kalẹ̀ yìí ẹni tó bá ní facts and I will say this to sí àwọn ọmọ Yorùbá. Èmi Abiodun Òjó ọmọ ẹgbẹ́ Mega Rally mi. I used to be the secretary for Mega Rally kí tó di general secretary YSDM. Lẹ́nìí mo ṣì wà nínú ìpàdé pẹ̀lú bàbá Akíntóyè bàbá Ayélóge tó jẹ́ vice chairman àti gbogbo exco tó wà ní YSDM. You understand? Yes. Màá ṣàlàyé àwọn kankan fún yín ẹ̀yin tẹ́ wà nílé. Ṣé rí bàbá Akíntóyè number one náà woman yẹn ti ya wèrè because tí ọpọlọ ẹ̀ ò bá dàrú torí ẹ̀ ò bá tí ìgbà tí ó ti ń ṣíwín díẹ̀díẹ̀ kò ní lánàá ìgbàgà kó máa sọ pé bàbá Akíntóyè ń parọ́ fún ọmọ Yorùbá because that will be that will be that's just totally inconceivable. Bàbá Akíntóyè kò ní ever parọ́ fún ọmọ Yorùbá kan. Èmi mà bẹ́ẹ̀ ni mo wádìí ẹ̀dẹ́ bẹ́ẹ̀ ni mo rí bẹ́ẹ̀ ni and he always maintained that. Àìmá fẹ́ parọ́ fún ọmọ Yorùbá ni bàbá Akíntóyè fi ń pe onítìrí pé ọmọ yìí àwa la fi ẹ́ jẹ́ káwọn ọmọ Yorùbá mẹ́ kò rí bẹ́ẹ̀ báwo ló kí ló ń sọ yìí bọ̀ kò fẹ́ gbọ́mọ́ because ọkọ tiẹ̀ ti ṣí ó ti mọ nǹkan tó fẹ́ ṣe. Bàbá rán wá sí a pè kò dáhùn àmọye ẹgbẹ́ náà rán sí tó ń pè tí ò dáhùn. Bàbá dẹ̀ emphasize pé nígbà táwọn olówó wà láyé táwọn olówó sọ pé láyé
òun ní ẹ̀fà parọ́ tan ọmọ Yorùbá wọ́n ní àwọn náà ń dúró wájú wa lónìí wọ́n ń sọ fún wa pé láyé àwọn ní ẹ̀fà parọ́ tan ọmọ Yorùbá. Baba Akintoye has never lied to any of us. He has always come out and tell us the truth, no matter how difficult, including up till today. Ṣẹ́gbọ́, èmi ò dẹ̀ gbọ́ bí kankan níbi tí Baba Akintoye sọ fún ọmọ Yorùbá pé kẹ́ lọ dìbò. Ó lè sọ pé all we need is our own country. Tí Yorùbá wà nípò àgbà, nígbà tí mo wà léwe máa ń ṣe bí ọmọdé, máa ṣe bí èwe. Nígbà tí mo dàgbà tán ni mo máa ń ṣe mo ṣe bí àgbà, you know. A fi èèyàn sípò olórí àgbàlagbà àti his age. Ká ní pé ṣé kó condemn Tinubu ni àbí a sọ pé Tinubu ìṣọmọ Yorùbá ni. Ẹ lọ wo so many things táwọn irú àwa ti kọ náà lórí Tinubu náà. Ṣé ó mì pé ìṣọmọ Yorùbá? Ẹni wọ́n ń pè wọlé sà. Kì í ṣe pé kì í ṣọmọ Yorùbá. But Baba Akintoye ever sọ fún anybody pé kẹ́ lọ dìbò. Ìdí ìbò kan náà dúró sí. Ọmọ àgbà tó dẹ̀ wá wọlé. Ṣé kan sọ pé to hell with you? Ṣé bó lórí ṣe ń ṣe nǹkan nìyẹn? Àwọn tó ń sọ yìí náà sọ pé orí ọmọ Yorùbá ló wọlé o, ó tún sọ pé to hell with him. So it's them if you do, them if you don't. You know? But the man has been given the wisdom and he has the body absorber to absorb all of their causes. Tó máa rò pé èébú tó ń bú àtèpè tó ń pè tó ń ṣe yìí ló máa jẹ́ kó kúrò nídìí irọ́ pa. Irọ́ náà pa. Kò sí nǹkan tó ń lè sọ tó lè change mind bàbá yẹn. Wọ́n ti bá Ọlọ́run dá májẹ̀mú yẹn ni kò dẹ̀ yí padà. You understand? So gbogbo statement to make yẹn, none of it is ever accurate. Máa kàn sọ fáwọn èèyàn gbogbo bí tí wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀ àgàmàṣe ìranù tó ń sọ yìí. You understand? Ẹ jẹ́ yàgò fún. Ẹ wá bèèrè lọ́wọ́ wọn kí ni plan tó ní, kí ni ṣé plan onítìrí tán ní, ṣé plan radio station tó lọ ń gbà, ṣé plan wọn nìyẹn? Àbí wọ́n ní $1 million tán fẹ́ raise? Because the underlying plan is to raise money and to dump you. Meanwhile, Baba Akintoye has no access to any of your money. Tó bá ní ṣe pẹ̀lú ó ní directorate tó ń handle ẹ̀. Wọ́n ní àwọn tó ń handle ọ̀rọ̀ ètò olówó dé. You know, wọ́n láwọn tó ń òun tó ń sọ̀rọ̀ pé ó ń gba owó Yorùbá ó tún lọ ń kó wọn sí kinní. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ èlò ló dá sínú ẹ̀. Èlò ló ń tàpọ̀ ara ẹ̀ jáde wá. What is she contributing? Lẹ́yìn ká tójú ọ̀rọ̀. And then she would tójọ́ with somebody who is ignorant. Ṣé ń pé téèyàn bá ní fúnra rà ó dẹ̀ kó pamọ́ díẹ̀. But with the more ẹnu ọlọ́gbọ́n a máa sọ̀rọ̀ eré. Ó ní ṣùgbọ́n ẹnu aṣiwèrè ó ń gúfẹ́ wèrè. Ẹ pé ìfẹ́ wèrè lélẹ̀ ń gùn ni ó ń gúfẹ́ wèrè síta. I mean, I wonder if I don't know what type of a man will even live with that type of woman. Daddy, what type of a man? When we look at things like that, although wọ́n fa ìrìn àjò Yorùbá sẹ́yìn díẹ̀, Ọlọ́run ṣe fẹ́ ni. Ṣùgbọ́n ó jẹ́ kó wà interesting because it makes us to see, how gullible people can be, and how distracted people can be, and how unfaithful people can be. But also, it allows us to see how very focused and Baba wa ṣe wà, how very resilient not ṣe wà, and how enduring, how caring, how loving these people are. Pẹ̀lú gbogbo ìtànṣẹ́ àdúrà ni Baba ń gbé wọn ṣe o. Ẹ̀rọ á rí pé gbéwúrẹ́ bá bojú ẹ̀yìn. Yóò fi èpè fẹ́lẹ́pè. Dákùtà bá bojú ẹ̀yìn, ṣe rí pé èpè ń lọ sórí elépè ni. Ẹni tó bá da tó dẹrú kí irú ẹ̀ kó máa tọ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé bàbá wa. Ẹ kú ọpọlọ sà, ẹ ṣé gan sà. Àwọn èèyàn ti ń pè wọlé, dádì nìkan ti pè wọlé. Dádì, ẹ bá wa dá sí ètò sà. Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà. Kí àwọn bàbá wa tẹ pé wá sórí ètò. Wọ́n kú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, ọ̀rọ̀ títọ́ ni. So nǹkan tí mo fẹ́ dá síbi ọ̀rọ̀ yẹn níbi text tẹ sọ tẹ ní àwọn kan sọ pé ẹ sojú ẹgbẹ́ àpapọ̀ torí tìrì irọ́ ni o. Kì í ṣe torí tìrì o, èmi gan wà lára wọn.
gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan ló dá èèyàn méjì tàbí èèyàn mẹ́ta sínú ẹgbẹ́ yẹn kò kì í so onítìrí o. ẹrù mi ara àwọn èèyàn kọ̀ọ̀kan lè wà nínú onítìrí o bá a jẹ yẹn bẹ̀tì ẹgbẹ́ àpapọ̀ ọmọ Yorùbá kì í ṣe tó onítìrí o. àdáálẹ̀ fún ẹgbẹ́ ọmọ Yorùbá fún bàbá Akíntóyè àti olóyè Sunday Igboho ní àwọn àjẹ́ndà tí wọ́n gbé dání náà la dá ẹgbẹ́ yẹn lẹ̀ fún o. ẹ ṣé. ẹ ṣé gan bàbá wa, ẹ ṣé adúpẹ́ sà. Èmi máa wá. Òótọ́ wà náà nǹkan táwọn bá yẹn sọ because wọ́n infiltrate so many ẹgbẹ́ ni. Yàn pé wọ́n wà náà wọ́n wá sínú mega rally náà gbà kan tó kó dípò wọ́n yọ̀sẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Kò sẹ́gbẹ́ tí wọ́n fẹ́ infiltrate tán. Wọ́n try láti destroy the whole man, the whole kini Ọlọ́run ò gbà fún wọn láti rí mega rally dàrú. So thank God for that. We're standing strong. We're standing very tough. We're standing to the last. Lágbára Ọlọ́run àwa la máa rẹ́yìn wọn. Àmín àṣẹdùmarè. Ẹni tó bá fẹ́ pè wọlé láti bá wa dá sí ètò, okay, àwọn kan pè wọlé. Màámi Kẹ́hìndé Ayọ̀délé ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé mà. Ẹ káàbọ̀ sórí ètò sà. Hello sir. Okay. Hello ma. Hello, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ṣé ń gbọ́rọ̀ mi? Mo ń gbọ́rọ̀ yín, ẹ bá wa dá orúkọ yín. Ẹ dá orúkọ yín sà, kẹ́ jẹ́ ká mọ̀. Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín sà. Destiny of my life ló sọ̀rọ̀. Èmi ni mo type tẹ̀ sọ̀rọ̀ lé lórí kí dáàdi mi tó pè wọlé. Okay, ẹ ṣé gan ni, inú mi dùn tẹ́ pè wọlé. Lórí ọ̀rọ̀ aṣojú ni mo fẹ́ sọ. Okay sà. Ṣòye yín. Bẹ́ẹ̀ ni. Ṣé rí èmi láyọ̀ láti sọ fún yín pé gbogbo àwọn executive tó wà ní aṣojú lórí àwọn 100% tó wà ń bẹ̀ 87% tí wọ́n di àwọn onítìrí followers. Ṣòye yín àṣàtì ní ẹ lọ wo aṣojú dáadáa ẹ máa rí pé wọ́n ti left mi ń bẹ̀ wọ́n blọ́ọ̀kù mi bẹ́sọ̀ pé mo jẹ́ kó yé wọn ẹnìkan sọ pé kán má sọ̀rọ̀ aṣojú wọn kán má sọ̀rọ̀ onítìrí nínú aṣojú lẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ ògùn lé. Bóyá Àjàkáyé ló wà ń bẹ̀ because mo mọ̀ pé Àjàkáyé wà nínú ẹgbẹ́ yẹn gbà kan. So Àjàkáyé torí àwọn ẹrú àwa yóò gbà láàyè àjẹ́ kó sọ̀rọ̀ tó each time tó bá bring onítìrí ní time yẹn kó tẹ̀ torí pé ó di yẹn pẹ́yẹn ní báyìí mi ò ní gbà because tí n bá ti mọ òótọ́ ẹ lè pa inú mi mọ́. So ohun tí kẹ́ bá tó lé wọn kúrò bẹ́ẹ̀ ẹ lé dànù kúrò nínú ẹgbẹ́ yín kó tó kẹ́ àti ìrọ̀ àwọn tó bá jọ that's it. Ẹ máa gbọ́ ẹ lọ wo aṣojú ẹgbẹ́ ẹ lọ wo Okay, aṣojú ẹgbẹ́. mo ti gbọ́ sà. Onítìrí náà fi left ní àtàdé ní. Okay, mo máa pe nọ́mbà yín padà. Okay, mo máa gbé wọn wá because nǹkan tèmi ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé mo mọ àwọn nǹkan tó ṣe pàtàkì nínú ẹgbẹ́ yẹn. Mo mọ àwọn pàtàkì kan níbẹ̀ nínú ibẹ̀. Ṣé ẹ understand me sir? Nǹkan tí mi ò mọ̀ mi ò lè dédé sọ bẹ́ẹ̀ tìgbà tẹ́yìn tẹ́ pé wọlé yìí máa wá pé àwọn kan. Mi ò ní kẹ́ má sọ̀rọ̀ sá mo ní nǹkan tẹ̀mí sọ ni pé mo máa gbé wọn wá kí wọ́n wá sọ tẹnu ara wọn torí èmi mọ àwọn mélòó kan. Kí lẹ wí sà? Kí lẹ wí sà? Hello? Mi ò tiẹ̀ gbọ́ mọ́. Èmi ò lè kì í ṣe gbogbo wọn ni wọ́n wà fún onítìrí sà. Kì í ṣe gbogbo wọn ni wọ́n wà fún onítìrí. Okay. Ó yé mi mò ń gbọ́ yín sà ò mò ń gbọ́ yín mo mú dání ni ṣé mo máa lọ ṣèwádìí. Èmi náà wà ńbẹ̀ ni èmi náà wà ńbẹ̀ mi ò dẹ̀ kí n ṣe onítìrí mo tẹ̀lé rí nígbà kan nígbà long yes. Ó ga o. Okay. Ẹ má bínú. Mo fi dá yín lójú pé màá lọ ṣe ìwádìí bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà tí n bá ti parí ètò gbàrà ó láwọn tí máa pè kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹ má bínú sà ok ẹ má bínú sà mo máa lọ ṣe ìwádìí dáadáa mo dẹ̀ máa kàn sí yín padà. If you want the list of those people that follow Onitiri, I will forward it to you. Yes, ẹ send it sí mi ẹ jọ̀ọ́ sà. If you want me to forward their name to you, I will forward it now, right now. Anika ṣe sà, ẹ forward it sí mi sà. Ẹ forward it. Ẹ forward it sà.
No, ẹ má send it sorry public. No. Ẹ send it síbi. No. Ẹ send it. Ẹ send it sorry phone mi ni. Ẹ má send it sorry public ni ẹ jọ̀ọ́ sà. Ẹ send it sorry phone tẹ́ fi ń bá mi sọ̀rọ̀ ni. So èmi á lọ wádìí. Ṣé ti gbọ́ sà? Ṣé ń gbọ́ mi sà? Hello? Ẹ̀bẹ̀ kan ní máa kàn bẹ̀ àwọn èèyàn wa. Ẹ jẹ́ ká máa gbọ́ ara wa yé, ká máa fúnra wa ní ààyè because impression kan dé mi kàn ní mi mọ̀ bóyá network ni o but impression tí mo ní ni pé bóyá máa yẹn náà fẹ́ gbọ́ ó kàn focus on one thing. Mi rò pé ìyá alájẹ fẹ́ dájọ́ kankan or anything but it's always good. Àwọn tó ń present media báyìí kàn jẹ́ kàn ṣe homework wọn kàn find out bóyá òótọ́ ni ẹni tó sọ̀rọ̀ yẹn sọ ni o bóyá ló ń pa ni o but nǹkan tí mo mọ̀ ni pé gbogbo àwọn tó wà nínú àpapọ̀ mi ò mọ̀ wọn mi ò torí mi ò sí lẹ́gbẹ̀ẹ́ kankan ju Mega Rally lọ so àwọn tó bá wà ń bẹ̀ wọ́n mọ̀ra wọn but nǹkan tí mo mọ̀ ni pé Àjàkáyé Florence Àjàkáyé ó máa ń gbé aláwọn kò lè má tẹnu mọ́ àwọn àpapọ̀ ẹlẹgbẹ́ àwọn àpapọ̀ ẹgbẹ́ àpapọ̀ ẹyẹdẹ ni I don't know Ọlọ́run kò dé ẹ má bínú sí ẹjọ́ òun gbé àwọn ẹgbẹ́ àpapọ̀ kan wá sí Mega Rally nígbà yẹn tó bá ti fẹ́ solicit the funds fún wọn àwọn àpapọ̀ yìí she's always talking about it mo tẹ̀ mọ́ bí tó ní tìrí tòsí so I will not be able to judge the other members because man kan wà lórí kí n sọ pé inú ibẹ̀ lòun àwọn ọ̀dẹ̀ kì í ṣe ní tìrí so but mo mọ̀ pé bọ́dẹ̀ ṣe fẹ́ infiltrate Mega Rally not fẹ́ infiltrate so many other organizations. You cannot, these people are, they know what they're doing. Ẹgbẹ́ yẹn ni ò ní gbà wọ́n láàyè. Ẹ bá ti ń rí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ máa yọ wọ́n dànù bí jìgá. Otherwise, tí èèyàn bá ti yọ wọ́n, ó máa fẹ́ bẹsẹ̀ jẹ́ ni o. Bẹ́ẹ̀ni, Ṣẹ́rí ẹ ṣé gan ni sà. Bí mo ṣe sọ, ẹ jẹ́ ẹ gbọ́ mi dáadáa. Mo jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Àwọn ní ṣẹ́mọ̀, a ní láti farabalẹ̀ gbọ́ ara wa yé bí nǹkan tí dájì mi sọ. Mo wà nínú ẹgbẹ́ yẹn. Mo wà nínú ẹgbẹ́ aṣojú àpapọ̀ ọmọ Yorùbá mo rí pé ẹ ti send kìíní yan sí mi màá lọ play wọn nǹkan tí mò ń sọ ni pé kí wọ́n lè kọ orúkọ gbogbo wọn sí orí no ó lè má jẹ́ bẹ́ẹ̀ mo máa ṣèwádìí wọ́n dẹ̀ máa wá kíni wọ́n máa wá sọ ti ẹnu wọn nǹkan téèyàn bá mọ̀ ni mo lè sọ níbí báyìí. Bẹ́ẹ̀ni. So bí ó ṣe jẹ́ nìyẹn bí dáàdì ṣe sọ mo wà nínú ẹgbẹ́ kan tó jẹ́ pé àwọn onítìrí gan tí kì bá ṣe pé orí ọ̀fẹ́ Ọlọ́run ni wọ́n fẹ́ẹ́ da ẹgbẹ́ nìyẹn rú tí kì bá ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run kò síbi tí wọ́n wà mo ń dúró de Madam Florence Àjàkáyé bẹ́ẹ̀ ni mo sọ mo dárúkọ wọn amọ̀ra wa àmọ́ ara wa tìjàkadì kọ́ ajúra wa lọ èmi ń challenge wọn náà pé kí wọ́n bring it on. Mo second. And mommy or daddy ẹni tó wà ní abẹ́ Ayọ̀ Àpámpá mi ò understand the content so a ní láti ṣe kí ni ìdí tá a ṣe ń sọ ọ̀rọ̀ tá à ń sọ ni pé nípa àwọn òmìnira ni wípé a ní láti jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n mọ ewu tó wà nínú àwọn ẹgbẹ́ yìí ẹ lọ sí ọ̀dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ lọ type comment mi ò wá fún ìjà Yorùbá nation lèmi dúró fún ìran mi lèmi ń jà fún nǹkan tí mo dúpẹ́ Onítìrí 2x2 èmi kọ́ ni mo fún ní 2x2 so ibẹ̀ yan ni kẹ́ máa lọ Ọlọ́run ṣe understand àwa ń ṣe orí ètò yìí òtítọ́ làwa gbé dání òtítọ́ ni. Ó ti ẹ̀ funny pé àwọn yìí ń sọ̀rọ̀ Onítìrí with some sense with some seriousness you know at this stage pẹ̀lú kọtẹ́rì níta tó ń ṣẹlẹ̀ ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tó lọ sí radio station you seen what's going on and pẹ̀lú àṣírí wọn tó ń tán tí ń tú àṣírí ara wọn síta lórí social media yìí why is somebody still talking about Onítìrí with any level of seriousness in terms of except to condemn her you know it's mind-boggling. Dájí Adéníyì Adésànyà ẹ ṣé gan ẹ káàbọ̀ sà ní ànípẹ́ parí ètò mọ́ ẹ jẹ́ kí n pin nọ́mbà mi ẹni tó bá tún fẹ́ pè wọlé ẹ lè pè wọlé ìṣẹ́jú
márùn sí a máa parí ètò yìí. Ní tèmi mo ń challenge Black Lion torí àwọn tí mo mọ̀ dáadáa nìyẹn nínú ìrìn àjò yìí mo ń challenge Black Lion. Sọ pé mọ́ mi mà èmi ò mọ̀ rí mo ti rò pé London ló ń gbé ni. Rárá London kọjá o US ṣe mọ àdúgbò ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe ẹni tí bá ń kí àwọn ará ti California àwọn tèmi bíi bẹ́ẹ̀ni àìsàn mo rí kọ́mẹ̀ntì tẹni pé ẹ bá rí pé wọn bá wa lójú jẹ́ àwa ti California àti mọ́ra ti pẹ́ ti ṣọ́rọ̀ mi yé yín àti California ẹ ò ṣe o mọ́mì ẹ ṣe tẹ̀ bójú wa jẹ́ o àwa California no àwa yàtọ̀ sáwọn gbàǹtú ẹ̀yọ̀ bẹ́ẹ̀ni a yàtọ̀ sáwọn gbàǹtú ẹ̀yọ̀. ẹ ṣe gan-an. wọ́n dúró kí wọ́n bring it on èmi ń challenge yín gbogbo yín Black Lion Madam Florence Ajakaye Queen Shit bring it on ẹ jẹ́ kí game yẹn kó máa roll ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní roll game yẹn náà now amọ̀ra wa ti jàkadì. gbogbo lè máa wá kan ti pinnu pé mi ò tẹ́mi bá gbọ́ tán bá sọ̀rọ̀ èmi á sọ̀rọ̀ that's one thing. èmi gan náà. Because if you keep quiet in the face of tyranny, only the man died who keep quiet in the face of tyranny. You know, I will not keep quiet when I see that something is not right and just allow it. Only the world will not be destroyed by those who do evil, but by those who can do something but then refuse to do anything. So I'm not going to refuse. Níwọ̀n ìgbà tí mo wà láyé wọn tá bá lu pẹ́pẹ́pẹ́ àjẹgbèsè ẹgbẹ̀fà kòtò mẹ́fà ẹsẹ̀ mẹ́fà lé olúkàkù jẹ so tá a bá dé lù bámubàmù kòtò mẹ́fà yẹn náà ni ká kúkú lù ní bákàbákà ká lù ní bámubàmù ká lù yá. So if you say a word that is not right in this movement, trust me, I will respond to you. Something that's false and I know is false, I will tell you to your face. Yes, period. Kì í ṣe tẹnu adáfínsà kì í ṣe tẹnu èmi ti sọ nínú ìrìn àjò yìí ẹni tí Ọlọ́run bá fẹ́ òun ló máa ń pè òun ló máa ń yàn òun ló pè wá sínú ìrìn àjò yìí ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fẹ̀yìntì ni bẹ́ẹ̀ ni mo sọ èmi ti fi ẹ̀yìn ti àpáta ayérayé tí ṣe Jésù Kristi mo ti mu ẹ̀jẹ̀ Jésù ẹni tó bá forí sọ mí tàbí tó gbìyànjú tàbí àwọn alátìlẹ́yìn mi bí bàbá mi yìí Dr. Michael àtàwọn tàdíjọ́ ṣètò tó bá forí sọ wọ́n dánwò ló bí ọkẹrẹ bẹ́ẹ̀ ni mo sọ ó ti get started bẹ́ẹ̀ ṣe máa ń sọ ní ọ̀dọ̀ ti yín obìnrin ló ní ìrìn àjò yìí obìnrin ni Ọlọ́run gbé agbára fún àwọn ò ní jókòó kẹ́ máa bà àwọn èèyàn láyé jẹ́ kẹ́ máa pa àwọn ènìyàn lẹ́kún ẹ wò kan nínú àwọn tó ti lọ báyìí gbogbo yín dẹ̀ mọ̀ ẹ mọ̀ pé irọ́ ni arákùnrin yìí ó ṣeé ṣe kó níyàwó kó ní ọmọ kó ní àwọn òbí láyé ẹ ka irọ́ fún wọn ẹ̀yin dẹ̀ ní àwọn ọmọ tí yín ẹ lè kó wọn lọ sójú ogun ṣe bó ológun ló yẹ kó síwájú ogun mi ò kí ń sọ̀rọ̀ báyìí àwọn tó bá mọ̀ mí láti ọdún tó ti pẹ́. Àjàkáyé tó ń sọ káàkiri pé bákan whatever àwọn náà dá wàhálà lẹ́ o irú bàbá yẹn ló tó ń sọ pé àwọn ọmọ yìí àwa tá a dá mọ́ wọn lẹ́nu lélẹ̀ you know bàbá kí tó ti fẹ́ máa gbé sílẹ̀ pé bá ṣe fẹ́ ṣàánú àwọn ọmọ ẹ̀ tó ṣe fẹ́ gbà àwọn tó ṣe fẹ́ wá á ní nítorí kíni kán lè sọ pé ẹ̀ mọ̀ ń pa ẹ̀ àbí kán lè rọ́pò ẹ̀ mọ́ because àwa máa ń bi tán ọgbọ́n ewu tó lọ́n gbé fọjá mọ́ tá fẹ́ wá ẹ̀sùn sẹ́ni ẹlẹ́ni lẹ́sẹ̀ tó lọ́n ò jẹ́ kó ṣe ṣe. The baba is crying because ọmọ Yorùbá gbé ìkànnì ọmọ wa náà ẹ̀bọ́n ọmọ Yorùbá náà ṣáà ni you know àwọn ilé wa ń káàkiri ó ń sọ pé àwọn kan parọ́ irọ́ tó máa bá yí ara wọn jẹ́. àwa kan ti sọ pé àní gbà kí bàbá Akíntóyè máa save yín káàkiri yẹn kò possible láíláí àwọn ò ní gbà ṣe ń gbọ́ so ló fà á tí àjẹ́ kí bàbá gbé sílẹ̀ kan lórí àwọn táwọn náà wà ní kíní ẹ̀ o because tó bá tó àsìkò when it is safe when it is right of course ọmọ Yorùbá lọmọ Yorùbá máa jẹ́ tó ń bá tábàtì àfẹ́ bá wí fúnra wa you understand nǹkan ọmọ Yorùbá bá ọmọ abára ẹ̀ wí ṣùgbọ́n at this stage with all this nonsense some people in law because wọ́n ṣíwọ́ nǹkan tó ń ṣe they're not relaxing on what they're doing evil and they're staying with it that's how confident
and how comfortable they are in illegality. Èmi ò ríro eléyìí rí láyé. And because the bá wà di wọn dáadáa náà irú onítìrí ẹ̀ gan náà according to what I heard ọ̀dà ìpínlẹ̀ Haúsá ló gbé dàgbà possible pé kò ṣàtọ̀ Yorùbá náà fi bí. Yes kẹ ó ṣeéṣe we don't know. Àwọn tó ń tẹ̀lé wọn gọ́líbù yìí àwọn tó ń tẹ̀lé àwọn gọ́líbù yìí wọ́n ti dọ́gbọ́n tàn wọ́n ìdá kan ti jọ lọ bá wọn múlẹ̀ bí tí ò ṣe mọ̀ tí wọ́n lè tọ́wọ́ wọn wọ́n ti lọ yàn kan bí tọ́wọ́ wọn ti tágbẹ̀rẹ̀ tàbí kan ti fi position mọ̀ tán àwọn jẹ́ káàkiri again gbogbo ọmọ Yorùbá ẹ̀ wò mí dáadáa Abiodun Òjó lẹ́yìn gbàtà bá gba orílẹ̀-èdè wa tán tẹ bá rí mi ní the politics ẹ̀ pàjá fún mi máa jẹ́ ìsìnkà tó kàn mí gbọ́ sí mọ́ pé òótọ́ ni lẹ́yìn gbàtà bá gba ìlú wa tán èmi sì mọ̀ pé àwọn ọmọ Yorùbá tán fẹ́ para wọn lọ́pọ̀ ó pọ̀ ní the politics but ó yìí wà okay because at least tí orílẹ̀-èdè wa fi máa dúró tá fi máa sort it out something is going until we become very stable things will happen until we attain that perfection. So I'm not interested in politics. What I'm doing, and God is my witness, is to ensure that my children are able to return home. That's it. Then know their roots, do the things that we do as a people. That's it. So I kò sí nǹkan tí mo wá nínú politics tàbí nínú ipò kankan níbi kankan nowhere. No. Kí ni lọ lé bàbá mi ní ìgbàjọ tàbú lóko wá. I'm almost retiring. Let me be able to retire home and not stay here. Let me be able to go to my father's house and enjoy the peace and the comfort and be able to smell fresh air. Not run from frying pan to fire, from one place to another. And be disconnected from my roots. Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin ènìyàn, ọ̀rọ̀ rẹ. Ẹ ṣé Mr. Ọlámilékan Sóbò. Ẹ ṣé gidi gan ni. Yes, ó yé mi inú jì. Bẹ́ẹ̀ ni mo mọ̀ ó yé mi sà. Ẹ ṣé gan ni mo appreciate yín sà. Ṣùgbọ́n nǹkan tó wà ńbẹ̀ ni pé máa wádìí a máa wá kúlẹ̀kúlẹ̀. Èmi ò kì í ṣe fún onítìrí nígbà kan rí. Mo wà fún onítìrí ó dẹ̀ ti pẹ́ gan ìgbà tá rò pé gbé òtítọ́ dání ni. Bẹ́ẹ̀ ni àjẹjà kì í ṣe pé à ń jà kì í ṣe pé à ń bú èébú. Òtítọ́ òun làwa ń sọ ní orí ìkànnì yìí torí pé nígbà tí gbogbo rally kan tó ṣẹlẹ̀ ní Èkó sàtẹ bá rántí níṣe ni Mrs. Àjàkáyé jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ jàti rédè rádá ní orí àwọn ìkànnì káàkiri wọ́n máa fohùn ránṣẹ́ oríṣiríṣi tó fẹ́. Àwọn tó bá gbọ́ Yorùbá nínú wa ẹni tó bá gbọ́ Yorùbá nínú wa gbogbo àwọn tó ń gbọ́ wa yìí mo fẹ́ kẹ́ listen sí woman ẹni tó bá ń sọ̀rọ̀ ẹni tó bá gbọ́ Yorùbá dáadáa tí Yorùbá yé tó sì tó dàgbà lọ́dọ̀ àwọn nílẹ̀ Yorùbá nílẹ̀ Káàárọ̀-o-jíire tó mọ̀yàn wò you will see mo ti máa ń sọ pé ó máa ń sọ̀rọ̀ bí ẹni tí páàgùn dà láàmú. Ẹ kálẹ́ sà dádì ẹnìkan ń pè láti. ó tọ́ mo sọ yẹn because if you're not tí páàgùn bọ́ máa ẹ ṣe máa. Ẹgbẹ́ àyẹ̀sà à ń gbọ́ ní sà ẹ ṣé gan sà. Ẹ ṣeun sà. Àmín. Mo kí bàbá wa náà àlejò wa. Mo kí n sà. Ọlọ́run àdúró tí wọn. Àmín o. Àmín sà. Ọlọ́run àdúró máa fún ní ọpọlọ àti làákàyè. Àmín. Àmín àtẹ̀yìn náà sà. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọ̀rọ̀ lórí báńkì pọ̀ lọ. So ìyálájí mo fẹ́ pè yín ṣàkíyèsí ni pé obìnrin léṣù tí tó jọ ìwà lẹ́ẹ̀rin méjì yìí tó gbogbo obìnrin tó bá ìtò onílèrè tó jẹ́ pé wọ́n máa ń jẹ́ Ọlọ́run ìgbẹ̀yìn ò ní dáa torí òun ló dá wa ti wà yìí. So advice mi fẹ́ fún yín ọdúnbìnrin yẹn ò ti try o àwọn kan wà tó jẹ́ fi pé bóyá ọ̀rẹ́ yín ni wọ́n pé àwọn eléyìí aláṣírí mi ni wọ́n tó jẹ́ pé wọ́n á ti gba bọ̀dé lẹ́yìn tẹ́yìn ò ní mọ̀ òun mo fi sọ trust ara yín ẹ má believe lórí ẹlòmíì trust in yourself don't trust in other so
lèèyàn wọn máa jẹ́ gbogbo àdẹ̀lélẹ́ yìí wọ́n bá fi a little change tẹ̀lé lómi ẹ̀ wọ́n ọmọ tó tẹ̀lé ẹ̀ sìn èlò náà kún 100,000 àmọ́ 100,000 níwájú wa Nàìjíríà ni gbogbo àjọ ń forí kò ní. But alhamdulillah how much is 100,000? Ó fún mi ní millions máa rò lẹ́ẹ̀mejì pé pẹ́ ṣe yìí ṣé ìkan tó right ni pẹ̀lútì ni pé mo wè ní mo ṣe àwítí nǹkan tó wà nígbà ká yẹ tó advance mi kan ní ẹ pé torí kí ní ẹ̀ táwọn yẹn láàárọ̀ ló fi pè tó dẹ̀ ní confidence ẹ̀yin náà lọ ṣèwádìí ọmọ ẹ̀ báwọn tẹ̀lé rẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ọ̀tá gan wà nù wọn. Okay. So Ọlọ́run ní fún wa fọ́tà mú. Àmín, àmín. Ní fún wa fọ́tà mú ẹ̀ṣẹ̀ olùpẹ̀ ẹ̀kú ètò. Yes, sir. Ọlọ́run máa fún yín ṣe. Àmín àṣẹ Èdùmàrè. Ọlọ́run máa fún yín ṣe. Àmín àṣẹ Ọmọ yín Èdùmàrè. náà ló ń sọ̀rọ̀ àbúrò yín ló ń sọ̀rọ̀ alẹ́ kan sóbò. Bàbá ẹ ṣé gan ni sà. Ẹ ṣé tẹ́ bá wa dá sí ètò. Ẹ ṣé àdúpẹ́. Bí ẹ ṣe sọ, màá lọ ṣe ìwádìí. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Màá lọ ṣe ìwádìí. Ìmọ̀ràn kan èmi kàn ní fún ìyá alájẹ. Bẹ́ẹ̀ni sà. Ṣé Èdùmàrè tó wà lẹ́yìn kò ní fi yín sílẹ̀. Àmín o. Àmín. Bí bàbá olè Ìgbòho ṣe máa ń sọ torí máa ń kí ọ̀rọ̀ yẹn dáadáa. Nígbà táwọn èèyàn ń pariwo fún báyà ṣọ́ra àwọn èèyàn ti ń gbà wọn lọ ní ẹni tó ń bá ti nífẹ̀ẹ́ sí òun ò tún fura sí mọ́. Ṣé understand? So gbogbo àwọn tẹ́ bá ń bá ṣe wulẹ̀ ní láti fura sí wọn. Tán bá nínú méjì sí yín èmi mọ̀ pé wọn ò ní borí yín lágbára Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè. Wọ́n ní ọ̀nà ò ní dí kábẹ́rẹ́ ó máa lọ ṣẹgbọ́n tó bá kọwọ́ kan àdán ní máa rọgì. Àmín àṣẹ. So tẹ́ bá ti nífẹ̀ẹ́ èèyàn ẹ wọ́n wulẹ̀ fura sí mọ́ because wàhálà nìyẹn. Ẹ jẹ́ kí olúkàkù fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Ẹ ṣé dájì. Ok, ẹ káàbọ̀ sórí ètò dájì, ẹ káàbọ̀ sà. Ẹ jọ̀ọ́ mo gbọ́ pé ẹnìkan pè nísìnyí tó sọ pé àfẹ̀sọ̀jú ẹgbẹ́ onítìrí wọn ṣiṣẹ́ fún irọ́ onítọ̀hún pa ẹ má jẹ́ kó fọwọ́dù gbókọ wọn sójú screen. No. Wọ́n ti sẹ́ndẹ̀ sí mi, a máa yanjú ẹ̀ torí time. Ẹ jẹ́ kó sẹ́ndẹ̀ sórí screen náà, kó sẹ́ndẹ̀ sí àwọn tó bá rókọ wọn bẹ́ẹ̀, àwọn náà lè dìbẹ́ndì ara wọn tẹ́mọ̀. Wọ́n ní káwọn ẹni onígbòhùn gbogbo kájí ẹ̀jẹ̀ ilé ìtúsí. Nǹkan tá à ń ṣe náà nìyẹn sá. O ò lè gbé ọkọ̀ mi sórí kéèké má pè jáde pípé lágbájá. Ẹ jẹ́ ká rí gbogbo ọkọ̀ àwọn tí wọ́n sọ. Kì í ṣe pé for your private view. Gbogbo àwọn viewers táwà nínú ẹgbẹ́ náà. Ẹ jẹ́ ká mọ̀. Ẹ ṣe. Ok sir, dádì tán pè mí wọlé lẹ́ẹ̀kan yan ẹgbẹ́ àyẹ̀kẹ́tà fún gbogbo orúkọ wọn sí ibẹ̀ so a máa mọ̀ wọ́n àdèmá tí wọ́n bá ní láti wá sọ tẹnu wọn kán wá síbí báyìí bẹ́ẹ̀ ni èmi ní tèmi èmi ò kì í ṣe onítìrí Ọlọ́run dẹ̀ mọ̀ Ọlọ́run tí máa jí iṣẹ́ mi fún ní ọjọ́ kẹyìn torí tí bá jó onítìrí ni mi ò ní máa tákù agbẹnusọ ẹ̀ tí a mọ̀ sí Madam Florence Àjàkáyé àti Queen Trash. So bó ṣe rí gẹ́lẹ́ nìyàn àwọn ọjà àbáyànjà àwọn ni wọ́n ń takò wá ẹlòmínú wa máa sọ pé àwọn ń sun ẹkún gbàtẹ́kùn ò sí Ọlọ́run ní ànírẹ́kùn ayọ̀ ní tọmọ Ọlọ́run so bó ṣe jẹ́ nìyàn ṣé wàá mọ nǹkan tó fẹ́ràn jù ń bẹ̀ ní dádì mo dúpẹ́ onítìrí 2x2 ó lọ sí ọ̀dọ̀ ìjìnlẹ̀ níjẹta ó wá ń sọ wípé ìgbà tí ṣe rí pé ẹ̀pà ò bóró mọ́ fún un ó wá ń sọ wípé kí ni ó ń sọ wípé ìgbà tí ṣóyẹ kó rí bẹ́ẹ̀ ti jáde láti lọ gbéyàwó láti lọ gbé ex bàbá wa ṣe rántí ìgbà tí wọ́n fi gbé ex bàbá wa sí orí tí wọ́n fi pé ìgbà yẹn lòun ti ń jáwọ́ nínú ọ̀rọ̀ ṣóyẹ kó rí bẹ́ẹ̀ díẹ̀díẹ̀. irọ́ ló pa dára fún yín sá. ó wá nǹkan tó máa fi tu àwọn kan lójú ṣẹ́rí ó ti lo ṣóyẹ kó rí bẹ́ẹ̀ tán ó ti lò tán gbogbo àdúrà tí wọ́n ń gbà fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wa àti gbogbo ọmọ Yorùbá ló tọkàntọkàn àti gbogbo wa lápapọ̀ ni pé Ọlọ́run jẹ́ kẹ́nikẹ́ni orí wa lò fún ìmọ̀ ara wọn nìkan ṣe understand fún ìmọ̀ ara wọn ó ti lo ṣóyẹ kó rí bẹ́ẹ̀ tán ó ti dump ẹ̀ ẹni pé mo ṣàlàyé kan the last time ṣe rí onítìrí function in stages ni levels ọmọ level tó olúkàkùn wọn sí tó bá ti kúrò ní level eléyìí tó bá ti lo àríwá irọ́ kan fi destroy kó get out of the way you know àwọn tọ́jọ wà ní ọ́pá kí ni wọ́n mọ́ra wọn ju péréte náà lọ wọ́n mọ́ra wọn
so ẹni tó bá ń lò lọ́wọ́ nsìn ṣẹ́rí gbogbo àwọn tó bá tiẹ̀ ṣẹ́rí for the fact pé ọmọ Yorùbá kan tiẹ̀ tún gbé wá sórí show ẹ fura sírú àwọn yẹn gan náà ọdún wọn sọ pé news làwọn pé àwọn láti wà neutral àtọ̀tọ̀ àtòsílẹ̀ káwọn máa gbọ́ for the fact pé wọ́n bá tọ́ bá entertain ẹ̀ tán lè bí ní critical questions kan point àwọn kankan out sí you know it's very mind boggling ẹ ti mọ bí táwọn yẹn náà tò sí ó máa tó lo àwọn yẹn náà pàtì because irọ́ the more you lie the more you have to lie more òótọ́ nìkan ló ní láti yí padà tó bá ti sọ òótọ́ ẹyọkan yẹn náà ló wà máa maintain but tó bá ti parọ́ ẹyọkan òun láti pa méjì fi bò mọ́lẹ̀ òun láti pa mẹ́ta fi bò yẹn mọ́lẹ̀ ti pa mẹ́jọ fi bò àwọn yẹn mọ́lẹ̀ so when she continues to leave and go to other and dump them and go she will continue eléyìí tó ń lò lọ́wọ́lọ́wọ́ náà sìn ó yìí máa dump ẹ̀ tó bá tún ti gbé àwọn mi lẹ́yìn àtàrí tó dọ̀bà àwọn yẹn náà tó bá yá but àwa tó kù ní ká má ẹ̀yin tẹ́ ń gbọ́ wọn nílé ẹ wò ẹ fura ẹ jẹ́ ara yín lọ́gbọ́n ẹ kàn máa fi wọn rẹ́rìn but this condemn it when somebody is telling lies you need to condemn it ọ̀rọ̀ Bíbélì ni ó ní pé every tongue that rises up against you you shall condemn àwọn èèyàn máa ń ṣi Bíbélì yẹn kà dáadáa Bíbélì ò sọ pé Ọlọ́run ló máa bá ẹ condemn ìwọ gangan lára ẹ with your own mouth. You have to condemn every tongue that rises up against you. So when you see people that are peddling falsehood, you are supposed to speak up and condemn it and tell your own truth and stand by it. We'll stand by the truth. We'll let you know the truth. We'll repeat the truth all the time. It might be boring, but we'll continue but we will not let their lies to foster. Àìsọ òótọ́ yẹn ní ká jẹ́ kí irọ́ wọn kó máa gbilẹ̀ rárá o àwa ká ti pinnu tá bá ti ń sọ irọ́ tá bá ti ń parọ́ yẹn làwa kan mọ̀ jà a mọ̀ tú and that's my mission. I'm not going to keep quiet, not for these people and not for my own generation, not because of the love I have for my own children. Ẹ ṣé gan ni dádì wa ní torí àsìkò wa nǹkan tá fẹ́ ṣe a ní surprise tẹ́lẹ̀ ni ṣùgbọ́n torí àsìkò wa a máa ṣe ní ṣé ká ṣe ní ọjọ́ mẹ́jọ àbí ká go ahead daddy. Mommy program yìí ni like program yìí ni now you know it's for your program and you direct all of this. Bóyá ṣé ká kó pín sí ọ̀nà mẹ́ta because mi ò rí àwọn tí léèyàn níbẹ̀ mọ́ sá ṣé ká kàn pín sí ọ̀nà mẹ́ta fún data fáwọn èèyàn àbí ṣé ká ṣe bẹ́ẹ̀ àbí. Nǹkan tẹ́ bá ti ṣe ni mà mi ò ní ọwọ́ sí nǹkan tó mi ò ní any other thing to. Ẹ mọ nǹkan tá a máa ṣe ní sà a máa ṣe ní ọjọ́ mẹ́jọ sà. Ó dà mà. Torí ẹnìkan ti sẹ́ni kankan sí mi sí wọ́n fẹ́ fi nǹkan kù so a máa ṣe ní ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run torí àbí ká lè ṣe ok ta ni ó wà ní abẹ́ ìkànnì yìí ta ló rántí ìbéèrè tí dádì béèrè ní ìjẹ́jọ́ dádì ṣe lè sún wa lọ síbi ìbéèrè yan sá. Bẹ́ẹ̀ ni mo rántí bàbá Dr. Ọlágan táìpẹ̀ sójú kan ni wọ́n ní ó kákúrú ó yọké ó náà gbalaja ó ṣe ìdí tìrọ kó tó délẹ̀ ó yọ kóńdó àdó 5 ta ló mọ̀ o. Ẹgbọ́n ta ló mọ̀ o mo rántí nígbà náà láyé ọjọ́ ohun tàbá jókòó tí wọ́n bá ń pàlọ́ wọ́n máa ní ta ló mọ̀ o ta ló mọ̀ sí wọ́n sì gbàgbé ta àlọ́ o àlọ́ ta ló mọ̀ o èmi mọ̀ o ta ló mọ̀ o àgbo láti pè wọlé. Bẹ́ẹ̀ ni fáwọn tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ló wà fún kì í ṣe fáwọn tó wà ní bíbá. Tí ẹni tó bá mọ ìtumọ̀ ẹ̀ ẹ bá wa pè wọlé. Surprise ó wà ẹni tó bá mọ̀. Surprise giveaway. Mọ́mí mi prophetess Ọláìdé Sànyàolú mo sọ fún yín àwọn California
Our California, kẹrẹ. Yeah, go you California ni. Oh my goodness. So, ẹ bá wa pè wọlé o. Well, bóyá wọ́n ti sùn nìyẹn o, àbí báwo? I mean, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe mà. Màá sọ di ọjọ́ mẹ́jọ ní Okay, ma. agbára ní ọwọ́ Ọlọ́run sà. So, torí ẹnìkan sì ń pè wọlé o. Má kọjá mi olùgbàlà. Hello, bàbá. Ẹ káàbọ̀ sà. Wọ́n ní kẹ́ tún béèrè yan béèrè sà. Okay, àlọ́ ni. Wọ́n ní ó ká kúdúrú ó yọké. Ó nà gbàlàjà, ó ṣe ìdí tìrọ. Kó tó délẹ̀, ó yọ kóńdó àdó 5. Kí ni o? Kí náà sọ? Wọ́n ní Dúpẹ́ Onídàrú. Dúpẹ́ Onídàrú. So ẹ lọ wádìí ẹ̀ tó bá di ọjọ́ mẹ́jọ ń gbà yan náà. Tó bá di ọjọ́ mẹ́jọ. So ó máa jẹ́ kí ni giveaway máa wà ní ọjọ́ mẹ́jọ. So daddy giveaway la máa ṣe ní ọjọ́ mẹ́jọ. Ọlọ́run á mú wa darí ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run. So ìbéèrè nìyẹn mo opinion ní ìjẹ́jọ́ ẹ lọ sí orí YouTube page mi ó wà ńbẹ̀ tí Dr. Michael Labawa kọ síta. Mo dẹ̀ pin ẹ̀. So nǹkan tá máa ṣe nìyẹn. Ètò tí ọjọ́ Àlàmísì tó ń bọ̀ ó tún máa yàtọ̀. Ṣùgbọ́n àti Ọlọ́run méjèèjì ó ṣeé ṣe ká ṣe méjèèjì papọ̀. Tí Madam Florence Àjàkáyé wọ́n bá jáde fún wa ó ṣeé ṣe kí n jáde anytime kò ṣe mọ̀. No problem. So you know one day to be anytime. Bẹ́ẹ̀ ni sà. So àwa máa shop around. Máa shop around. Bó ṣe rí nìyẹn. So tá bá ti gbọ́ nǹkan kan any update máa jáde. Ẹ̀rọ̀bodò bí orúkọ bàbá mi Ọ̀túnba Ẹ̀rọ̀bodò. Ẹ̀rọ̀bodò bẹ́ẹ̀ ni. Kò jẹ́ bó ṣe jẹ́. Daddy Phillips yìí máa pè yín lẹ́yìn ètò ṣe ti gbọ́ sà. Ẹ má bínú sà. Màá ṣèwádìí. Ẹ má bínú. A máa yanjú ẹ̀. Yes, a máa yanjú ẹ̀. Ẹ má bínú sà. Ẹ jẹ́ ká fi sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi yanjú ẹ̀. Ẹ ṣé gan sà. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n kọ́ dúpẹ́ lọ́dọ̀ àwọn aráalé. Ó yẹ ká ṣe giveaway lẹ́ni ni. Ìgbà tẹ́nìkan kò ẹni tó pè wọlé wọn ò gbà o. Tó bá dọjọ́ mẹ́jọ ó ṣeé ṣe kàn gbà. Ẹ lọ ṣe ìwádìí lọ́dọ̀ àwọn àgbà. Ẹ ṣé. Àkọ́kọ́ mo dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin bàbá, ẹ̀yin màmá mi gbogbo tí ẹ darapọ̀ mọ́ wa, tí ẹ bá wa ṣe ètò yìí, tẹ bá wa pé ètò, tẹ bá wa comment, tẹ bá wa like. Ẹ ṣé mo dúpẹ́ o. Àtẹ̀yin tẹ́ pè wọlé. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé. Ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa. Ní fẹ́nikẹ́ni nínú wa ṣe àwátì o nígbà tí a bá dé orílẹ̀-èdè Yorùbá yìí o. Gbogbo nǹkan tí à ń ṣe, ní fi ara wa ṣe, ní fi ọmọ ṣe, ní fi aya ṣe, ní fi ọkọ ṣe ní àṣẹ Èdùmàrè. Ẹnìkan pè wọlé. Hello mommy. Hello ma o. Mo kó dáńsà sí question yẹn ó ti le jù. Okay o. Ó ti le jù. Okay, ó dàbọ̀ mà ẹ ṣé. Ẹ ṣé ẹ kú àdúró tì mí ẹ kú gbogbo ìgbà. Ẹ ṣé mommy, God bless you ma. Mo mórè o. Mọ́mí Adébùkọ́lá Afúnmikọ́lá ẹ wo a ní láti ṣètò lọ́jọ́ kan. Ẹ ṣé gan mọ́mí, ẹ ṣé, God bless you ma, ẹ kúṣẹ́, God bless you. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lọ́jọ́ tó máa ṣàwọ̀ náà ṣá. Ẹ ṣé gan ma. Daddy wọ́n lẹ́yìn ó ti le jù. Ẹ lọ ṣèwádìí ẹ̀. Èmi mọ̀ mo ti lọ ṣèwádìí ẹ̀ mo mọ̀ ṣùgbọ́n èmi kọ́ ni mo ní. Ẹ lọ ṣèwádìí ẹ̀. So ẹni tó bá ti gbà á ó máa ṣe kí ni? Ó máa jẹ́ ti onítọ̀hún. Ṣùgbọ́n a máa ṣe ó ṣeé ṣe kó ó máa lọ sókè ní amara data fáwọn kan náà. So ṣùgbọ́n ìbéèrè yan pàtópàtó ẹni tó bá gbà ó máa gba gbogbo owó yan. Ẹnìkan péré ló ní láti pè wọlé torí $50 péré ni. Ó dẹ̀ máa jẹ́ fún àwọn tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. So bí èèyàn ṣe jẹ́ nìyẹn. Bí nǹkan tí mò ń sọ lọ kíkọ́ tó wọlé adúpẹ́dúpẹ́ o mo mórè o gbogbo ọwọ́ tẹ fi ń pin gbogbo ọwọ́ tẹ fi ń comment ẹni fọwọ́ náà gbé ọmọ sí o.
gbogbo nǹkan tí àwa ń ṣe yìí àní fi ara wa ṣe o lágbára Ọlọ́run àní fi ọmọ ṣe àní fi aya ṣe àní fi ọkọ ṣe o ẹni tó súnmọ́ wa tí búburú yóò kàn kò ní kàn wọ́n o láṣẹ ìgbà mo wá lọ sí orí dádì mi my goodness ẹni yìí ẹni ẹ̀yẹ ọmọlúàbí mo máa ń sọ mi ò ṣeré o mo sì ń tẹnu mọ́ mo ti sọ rí níbi ìpàdé kan tẹ̀yìn àtèmi wà àti dádì mi kan báyìí mi ò mo forúkọ bò wọ́n láṣìírí mo máa ń sọ wípé tí mo bá ní ọmọ kékeré obìnrin màá fà fún yín màá fà fún ọ̀nà ọmọ yín ọkùnrin pé ọmọ yín ọkùnrin pàápàá tí mo rí wọn tó jọ yín gan ni màá fà fún pé ọkàn mi máa balẹ̀ wípé yes àwọn àna ọkàn wa máa balẹ̀ pé yes àwọn àna tó yẹ pé a máa dàgbà máa dògbò máa 120 kí tó jáde láyé ibikíbi tí bá wà máa ní yes inú mi dùn bí wọ́n ṣe máa ń ṣe níbi àdúgbò wa níbi tá a ti wá ní ayé ọjọ́ ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́ àti bàtà ti pàdé no inú mi dùn pé mo bá rú èèyàn bíi tiyín pàdé nínú ìrìn àjò yìí ilé yín ò ní dàrú gbogbo àwọn ọmọ yín gbogbo nǹkan tẹ́ ní sí rere fún wọn Ọlọ́run máa mú ṣẹ lójú ẹ̀mí yín dẹ̀ ni wọ́n máa yàn wọ́n máa yanjú wọ́n máa dé ibi gíga lágbára Ọlọ́run ibi tí ìran yìí ò dé rí wọ́n máa dé ibẹ̀ wọ́n máa ju ibẹ̀ lọ lórúkọ Jésù àánú ó máa fọhùn nínú ìrìn àjò wọn nínú ayé o ẹ ṣe dúró tì mí Ọlọ́run máa dúró tì yín mo mọ̀ọ́rẹ́ o mi ò lè dúpẹ́ tán o ẹ ṣe gan ni àwọn aláyẹ ká máa dúpẹ́ lọ́wọ́ yín mà ẹgbà aláyẹ láti wá ọmọ Yorùbá yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ yín tí Ọlọ́run jẹ́ kí ìjì onítìrì kó gbé yín lọ wọ́n dúpẹ́ lọ́wọ́ yín pa ní because tàbá rírù kàn ní ká máa sọ̀rọ̀ ní kí n rọgbọ àwọn tí ó ń gbọ́ wa àwọn tó sì ní information lọ́wọ́ tán ní ọ̀rọ̀ lẹ́nu ju tàwa yìí lọ láti inú gbogbo even láti inú mẹ́kàrà lè wá lọ sí gbogbo ẹgbẹ́ tó kù káàkiri gbogbo àwọn tó ń gbọ́ wa tán mọ̀rọ̀ sọ gidi please come up and let's face this giant of Onitiri and destroy it because she poses a terminal threat to the movement. We have to exterminate that threat so that we can have a peaceful journey to Canaan. Bẹ́ẹ̀mi ṣe rí sí nìyẹn. Aláti sọ̀rọ̀ èèyàn láti make sure pé a fi òpin sí. Bí irọ́ bá ti ń jáde kó tó wa kó máa wá rí. Bí irọ́ bá ti ń jáde kó tó wa kó máa wá rí. Ọ̀n tí tá bá tó sọ tán bá tó di ẹlẹ́yà nínú irọ́ pípa wọn tí wọn ò rójú gbé síta mọ́ tí wọn lè sọ̀rọ̀ mọ́. Tí ilé ò gbà wọ́n tọ́nà ò gbà wọ́n bíi tèwe arágbá. Lọ́yìn ó máa lọ́yìn ìrìn àjò ṣe máa bẹ́tà fún ló máa easier fún wa láti rìn làwọn tó wà nílé gan ṣe máa tẹ́tí làwọn tó wà nípò agbára nípò ìjọba náà ò pé tó ó dà ń pé òpin dé bá àwàdà tá à ń ṣe kí ẹṣin wa kó lè tètè múra délé ẹ ṣe. ẹ ṣeun gan ni then if that should be the case ẹ má bínú sáà if that should be the case then we must not neglect any. Yeah, mi ò neglect ẹgbọ́n dájú yìí ẹ má bínú sáà mi ò irú information wo nìyẹn sá mi ò neglect any information báwo ni mo ṣe neglect ẹ sá ẹ bá mi ṣàlàyé ẹ kò yé mi sá because mo ní máa lọ ṣe ìwádìí so kí ni kí n tún ṣe sá because mi ò mọ̀ gbogbo orí ìkànnì tí mo wà adri ni máa ń fi lọ bẹ̀ because mo busy gan so báwo ni mo ṣe ń ẹ ṣàlàyé kò yé mi sá oh okay ẹ ṣe gan sá èmi máa lọ ṣèwádìí tó bá ṣe é ṣe táwọn náà bá ní láti wá sí bíbá yìí láti wá sọ̀rọ̀ wọ́n máa wá so bó ṣe jẹ́ nìyẹn ẹ ṣe gidi gan ni lẹ́ẹ̀kan sí dádì yìí mo bẹ̀ yín okay ìsìnkàn bẹ́ẹ̀ ni yes it is bẹ́ẹ̀ ni sá so ẹ má bínú dádì Phillips ẹ má bínú sá mi ò mọ nǹkan náà bí mo ṣe sọ màá ṣe fà á màá wáyè màá jókòó màá pe àwọn tó bá yẹ kí n pè á jẹ máa sọ̀rọ̀ so ẹ má bínú ṣe ti gbọ́ èmi bẹ̀ yín ni ẹ má bínú sá God bless you sir so lẹ́ẹ̀kan sí ẹjọ́ ẹ bá mi lọ sórí YouTube page mi Fúnkẹ́ Ìyálájé ẹ bá mi like ẹ bá mi subscribe ẹ bá mi comment ẹ ṣé àdúpẹ́ o ó dìgbà kan náà o bye bye to Onitiri group. ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Bye bye to rédèrèdè. bẹ́ẹ̀ ni o bye bye to rádaràdà bye bye to Dúpẹ́ Onítìrí
nǹkan kan tèmi kàn like madam ṣó yẹ kó rí bẹ́ẹ̀ for now sí ni pé wọ́n bá wa tú àṣírí ẹ̀ even though wọ́n pẹ́ kí wọ́n tó tú àṣírí wọn bá ti máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí oṣù 4 sẹ́yìn wọn bá ti máa ṣe ṣùgbọ́n ó bà ní kò sí bàjẹ́ kò jù bẹ́ẹ̀ lọ ẹ ṣé adúpẹ́ ẹ ṣé o dádì mi ẹ bá wa pàdé pẹ̀lú bàbá mi Moses bàbá mi Abiodun bàbá mi Abiodun Òjó ní ọjọ́ mẹ́jọ dédé aago 9 ní táìmù orílẹ̀-èdè Yorùbá ẹ ṣé gan ni can invite me okay sir okay mo ti gbọ́ yín sir mo ti gbọ́ yín ẹ ṣé gidi gan ni ẹ ṣé gan ni sir dádì mo dúpẹ́ o ẹ ṣé mo dúpẹ́ ma ẹ ṣé gan ni sir yes sir ẹ bá mi kí gbogbo ilé sir máa gbọ́ God bless you sir. Okay máa pè yín tí bá ti kúrò lórí ètò ìsìn gbogbo ẹ̀yin ará ilé ẹ ṣé ẹ jẹ́ ká fi orin orílẹ̀-èdè Yorùbá ẹ jẹ́ ká fi parí ètò. She